ṣọmọdé èmi ló fẹ́ máa play mind game fún àbí ṣé spicy gist náà ló sọ bẹ́ẹ̀ ni pé Comfy ló máa báyé young daddy jẹ́ ṣé Comfy ni ìyàwó young daddy ni ṣé Comfy ni ìyàwó young daddy because ta ni mo jẹ́ ìyàwó ẹ̀ ń sìn báyìí torí èmi màmá fìdí èmi màmá sọ oríṣiríṣi fún so ṣé spicy gist ló sọ pé Comfy ló máa báyé young daddy jẹ́ àbí kí wọ́n ti ń pè àbí sexy me òun ló sọ pé ó sọ bẹ́ẹ̀ àbí anyway mo ti treat kéèsì yìí it was on my show okay ṣé sexy me ló sọ bẹ́ẹ̀ àbí spicy gist. Sexy me or spicy gist ó sọ pé máa bá yẹ okay ó dà pé spicy gist ó dà pé òun ló sọ bẹ́ẹ̀ ìjọ tó wá fi pariwo bíbà tí mo fi drop ẹ̀yìn okay spicy gist okay pé mo máa bá yẹ ṣé èmi jẹ́yàwó ṣé mo jẹ́yàwó kí lorúkọ ẹni àbí mo wà nínú critical thinkers tó fi jẹ́ tí spicy gist fi sọ pé mo máa bá òun ló sọ bẹ́ẹ̀ lóòótọ́ history mo ti rántí tó fi lé mo máa bá yẹ young daddy jẹ́ ẹ̀yìn kàn pa ẹ mọ̀ pé ó wà òun tẹ lousy gerette òun ni spicy gist so she's just a lousy gerette so she can say that. But láti ṣe ni mo bá èmi níyàwó kí wọ́n ti ń pè èmi láti ṣe pé èmi níyàwó kí ni young daddy fi kìíní yẹn wọ́n gbé put the tablet down jàre wọ́n ṣe kọ́ àwọn kìíní yẹn kó sẹ̀tẹ̀ sí bíbá ẹ̀ à ń gbà lọ́wọ́ ẹ̀ sìn. So ẹja máa gbọ́ lọ. Ó ní Comfy ló máa ṣe ta lórí yẹn lánàá. Mo ń rí tẹ́bárí kọ́mẹ̀tì àwọn ọ̀yọ́. Àwọn èèyàn wá kọ́mẹ̀tì lọ́dọ̀ Comfy pé sexy me. Tẹ́bí ó yẹ kí Comfy tẹ̀ sọ̀rọ̀ fún ṣẹ̀dú kó sọ. Ọmọ orí láti orí ní kọ́mẹ̀tì sọ́kàn rẹ̀ nìyí. Ó ń fẹ̀rí sísàlẹ̀ ni. Wọ́n ò já wọn ẹ̀ ń lò lọ́rùn. Ó máa lọ́ọ̀dù gan. A máa gani sí nígbà a máa gani sí. Olórí burúkú nìyí bẹ́ẹ̀ ṣeré mi ò kí n ṣọmọdé ẹ̀rín tí sexy mi rí òun àti K-Song náà jọ ń fà á ó ti yẹ òun àti K-Song náà jọ ń bára wọn pò lábẹ́ comment section òun àti K-Song ẹ wá ganu síbí bíbá yóò ṣe ọ̀dọ̀ àmọ̀rí o ó ti yẹ yín ẹ má wá ganu síbí o olórí burúkú ara ìwọ láti wàá wá ganu wàá gẹ̀gùn sí bíbá yìí wàá ṣe kínní wàá ṣe irun gbọ̀n bíi ti tòbúkọ. bọ́n ṣe ń sọ nìyẹn èmi àti BJ ó máa loud ó ń lòdù lọ́wọ́ ó máa lá wọ́n tún dráàgì mi tìtorí ẹ̀ wọ́n tún dráàgì mi torí pé àtúnjà olórí burúkú láti ó tún dráàgì mi torí BJ torí nǹkan tí wọ́n expect ni pé kéèmà àti BJ káwa máa kéèmì drag BJ pọ́n ló bà justice jẹ́ kí ni mo fẹ́ drag ẹ̀ fún pọ́n ló bà justice jẹ́ ṣé òní Sanwó-Olú ni àbó òní àwọn ọlọ́pàá tó bà justice jẹ́ tọ́lọ́pàá bá sọ pé tọ́ bá ṣe nǹkan tẹ́ ẹ kàn ṣe BJ kí ni who be BJ tó máa sọ pé kí Nigerian police kọ́ máa barricade lé Mohbad orí wọn burú èmi lẹ́yìn fẹ́ máa play ẹ̀wẹ́ ẹ̀bìntì láti ó kéré
èmi kọ́ ló fẹ́ máa lò yẹn fún mi ò ṣiṣẹ́ mo jẹ́ bèbí orí yín ti dàrú. David kan ni. Báyìí máa ń kọ David wá mi ìgbàdí ẹ̀ David. Ẹni sùúrù please. Ó bá àgbẹ̀rẹ̀ lálẹ́. Ìfọ̀yà sí ìyá ẹni sùúrù. Ẹni sùúrù. Can I continue? Ẹ jẹ́ kí yóò dájú parí ẹgbẹ́ tó parí. Mo gbà. Èyí lè fi lọ sọ fún mi ní kọ́. Èyí lè fi lọ sọ fún mi ní kọ́. 5 billion. Please. It's not going to be us. Let's just continue for all this time. Everything okay. The one keep up is important and everything. Everything is come out. Because you know, you secret for one. Rather, and I mean get your secret for hand. Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ òun làgàtà ibi tó ti máa rí ẹ̀yìn ẹ̀kẹ́ mind game ní gbogbo yín play even biobilance gan mind game ní gbogbo ẹ̀ mind game ní àìjẹ́ta mọ́ pọ̀ lọ́wọ́ mi ó pọ̀ ńlẹ̀ irọ́ ní gbogbo ẹ̀ ṣó ti yẹ yín olórí burúkú ní ìwọ làgàtà ìwọ ló máa ń play kíní yẹn jù ìwọ lórí burúkú ìwọ ló máa ń play kíní yẹn jù ó pọ̀ ńlẹ̀ ó ya pa kíní kan ṣe gbá lórí burúkú ni ẹ́. òun ni ó sì lórí ti yọ gbàgbé. secret wo ọ̀rọ̀ tó tọ́ǹkì nìyẹn o. kẹ́kọ̀ọ́ ṣe ọdẹ. nǹkan tó bá rí àtọ́ tí ó bá láṣẹ lọ́wọ́ ẹ̀ wọn ò ní rí ni wọ́n ti ní yọ̀gbàdì kíkó báyìí. wọ́n ti náà ṣe rí ọdẹ. wọ́n ti ní wọ́n ti gáàgì lórí yọ̀gbàdì. àti àpò ṣèṣe kúkú fún wọn lọ́wọ́. ẹ máa wo bọ́ọ̀sì kọ́ńtínà yọ gbàgbé ohun ẹ lọ́lẹ̀ ni. bẹ́ẹ̀ni òṣìṣẹ́ ohun ẹ lọ́lẹ̀ òun náà wọ́n máa pariwo ni olórí burúkú nìyí ṣá báwo lẹ ṣe rí báyìí ná ìgbésí ayé yín ò wù mí rárá Lagata àti Lati combination àwọn olórí burúkú ìgbésí ayé yín ò wù mí ìgbésí ayé yín ara yín gan òwú ara yín gan sef wọ́n ti mú ṣíkún wọ́n ti mú yọgbàjì ṣíkún kí ni wọ́n mú ṣíkún fún ṣọ́kọ́wọ́ jẹ ni àbí kí ló ṣe àbí ó ti lọ dọ́wọ́ fàdíyà wọ́n bí yín ni o wọ́n mú ṣíkún níbo ni wọ́n ti mú ṣíkún biobillions in play mind game ni if it is not mind game kí ni àwa ṣe justice for Mohbad ti wá di pé àṣírí ẹ̀ wà lọ́wọ́ àṣírí tó bá wà lọ́wọ́ ẹ jẹ́ tú síta ẹ má jẹ́ káwọn eléyìí ara mind game náà ni pé kí biobillions sọ fún mi wípé wọ́n ń lò mí náà ṣé kò ṣàrẹ̀ ẹ̀yìn torí pé wọ́n fún Lati ní instrument adúrú Lati wọ́n fún Lati ní instrument pé wọ́n ń lò mí ṣebí instrument ni pé wọ́n ń lo èmi àìmọye ìgbà tí Gùrẹ́sì máa pè mí tó ń pè mí ṣé Gùrẹ́sì ń lò mí nìyẹn tá máa sọ̀rọ̀ ṣé mo ti wá Báyọ̀gbàdì sọ̀rọ̀ ń sìn ní kílẹ̀tì ṣe ní Báyọ̀gbàdì sọ̀rọ̀ màá bá anybody sọ̀rọ̀ tájọ wà ní justice yìí màá go speak with anybody kí ló dé tí mi ṣe lè bá anybody sọ̀rọ̀ torí yẹn sí wọ́n ti wá lo kọfí bèbíà èmi jẹ́ ẹni tó mu fídà olórí burúkú ní Lati olóṣì ọ̀gbẹ́ni aláyé bàjẹ́. pé òun náà mọ̀ kó o ti fọkàn rọ́ọ̀dàdì náà kó o ti fọkàn nǹkan tí ó máa jẹ́ bẹ́ẹ̀ ni òun ò ní lọlẹ̀ bóun ẹ̀ ṣe lọlẹ̀ yẹn. a máa pariwo lórí platform mi. ọkùnrin máa wá sí pátì. wọ́n wá sọ pé kànáìtọ̀. ìwọ ló ga jù ló ń bá jíwọ̀ ìlú yẹn. Jọ́jáde rẹ̀ bú ẹ̀mí ipe mi gbowó lẹ́yìn mi gbowó ìdíkẹ́ẹ̀tì lè ní àwọn tálákà wá ìwọ náà ló pè wọ́n tálákà wá síbí ìbà lẹ́yìn tí bọ́bọ́ ẹ sọ ìwọ ló tún jẹ́ kí ọ̀rọ̀ ẹ gbó bara ló tẹ sọmọ́ onáwọ̀ tálákà wá àbí. Ọ̀sẹ̀ káàdì tó tẹ̀ bá ń dàgbọ̀ lẹ́nu tó ló kó sí lánàá.
Àti báyọ̀ bí lẹ́yìn gòkè báyìí ó fẹ́ dàbí ẹgbẹ́. Wọ́n dàbí ẹ̀fọ́ yìí. Wọ́n rọ sílẹ̀ báyìí. Wàá dé bọ́lẹ̀ tó bá fẹ́ gíráàdì wọn báyìí ó máa sọ ó tún máa fún yín táìmù ní. Wọ́n fún àwọn followers ẹ̀ táìmù ní. Ọlọ́run ajé yóò gbàgbé ajé máa gbàgbé pa owó pàwọ́ rẹ̀. Ẹ má dàgbà àbúrò mi o. Ẹ má bọ̀rọ̀ yẹn. Ọ̀dọ́ máa yẹ kí bá bọ̀rọ̀ yẹn gbọ́. Táwọn ìṣòdì ti rí láti jọ ọjọ́ yìí. Àwọn ẹ̀rẹ́ bọ́ọ̀lù àti ẹ̀fílẹ̀ rẹ̀. Láti máa jù sí lára. Yóò dájú gbìyànjú láyé mi, àní wọ́n máa dájú mi tó yóò dájú máa tó pè mí lẹ́yìn mi ṣá. Ṣé kébì náà máa gbé gbogbo nǹkan tó bá mi sọ lẹ́yìn síta sí mi? Yóò dájú. Bí ọ̀rẹ́ bí àwọn mẹ́sẹ̀jì náà. So gbogbo rádaràda yẹn jẹ́ nǹkan tẹ̀jáde mi ò fẹ́ ẹ jẹ́ sáré sọ there's something I wanted to tell you now lọ́sàn-án yìí ṣó ti eyín ó náà àbí o you two can come out for your daddy now àbí kí ló ti ń ṣèyàn ó náà lè jáde kó náà drag your daddy àbí so being pé I want to talk about owó DNA ṣó ti yé yín mo fẹ́ sọ̀rọ̀ nípa owó DNA Facebook welcome how are you doing mi tẹ fi YouTube sí so mi fi YouTube sí láti nǹkan ṣá ìgbà ẹ jẹ́ má bínú ẹ jẹ́ sáré fi YouTube sí. Làgàtà olórí burúkú wá ti wá nẹnu sí bíbá yìí sí wá ti tán rìkọ́dìn. So you have promised me, oh, that you will never fail. To be faithful to the end. You are my promise keeper. My promise keeper. My promise keeper. Okay.
right. Once again, welcome everybody. Thank you so much for joining. Please help me to power tap on your screen so that TikTok will not mess up the live. Okay. So I said it yesterday that I will not be coming again for this I intended to do another topic today, not even on justice. Kò ṣe pé mo kúrò justice yìí torí ẹlòmíì torí pé orí burúkú tán wáyé wá ṣe ìdí fùrọ̀ wọn anus wọn náà ti máa ń gbọ́rọ̀ ṣó ti yẹn wọ́n wá misinterpret. Now mo ní I want to do another topic but as God will have it I still have to talk about it, but this is not a Baz Bro section, okay? Because my program is section by section. Ayé Baz Bros ọ̀tọ̀ ni, ayé ìgbà tá bá máa sọ ọ̀rọ̀ ṣó ti yín. Because Bíbélì gan sọ ní come let us reason together. So this evening I'm calling not everyone but to those of us that dá owó DNA. This one is not general. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò ń ṣe general. Olórí burúkú làgàtà tó bá rìkọ́dẹ̀ o kàn rìkọ́dẹ̀ sápá rẹ̀ because kò sí ètò kan nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ àti olórí burúkú abúra jẹ̀bi platform náà kò sí ètò kan nínú owó DNA tí mo fẹ́ sọ̀rọ̀ yìí. Okay, because ìgbà tí wọ́n fẹ́ dá owó yẹn àwọn yọ̀gàdì náà ni wọ́n pè mí. They called on me to tell me pé wọ́n fi o pé a fẹ́ máa dá owó DNA yẹn o wípé pé kí wọ́n ṣàdé informed me. Then I informed the people here on my platform. I informed the people on my platform and we started it. Then we come into conclusion ní pé owó yẹn ó máa wà centralized, ó máa dá sí only one pocket, only one account. Tó dẹ̀ jẹ́ àkáǹtì Senator Ish. So everybody wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá owó yẹn. So ìgbà tí ó wá yá tó wá di pé ọ̀rọ̀ because a ti jọ sọ pé a fẹ́ dá owó yẹn pé bàbá máa lọ ṣe ẹgbọ́n kan bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ní o ṣó ti yẹn kó má dàbí pé bóyá you don't understand what I'm saying. So a ṣá bẹ̀rẹ̀ sí ní dá owó yẹn. So that was then tí a fi ṣẹ̀mọ̀gbà tí everybody ti gbọ́ pé abroad ló ti fẹ́ lọ ṣe DNA. Òun ló tún jẹ́ kí everybody kan tún jẹ́ pé wọ́n dá owó yẹn so that money can go ó lè lọ fà ṣó ti yẹn. So everybody came together to contribute. Gbogbo wa à ń dá owó yẹn sí àkáǹtì Senator Ish. So up to today, so then wọ́n ṣàdá owó yẹn. Nínú owó yẹn lọ ti fún ó dà pé wọ́n ní 80 million ní owó yẹn tó ṣe wá fún Sanshitu tó ṣe wá fún ní 5 million ó wá kù 30 million. So the 30 million yẹn òun la wá ń rá ródóródó látijọ́ yìí. 30 million yẹn la wá ń wò lójú ní àtijọ́ yìí ṣó ti yé yín. Padà ń sọ pé a ṣì ní 30 million. So later ni àwa tí wọ́n discover wò pé ó yẹ kówó ṣìkú nu GoFundMe náà. Ó yẹ kówó ṣìkú because lápá tí wọ́n calculate owó nǹkan tó ń fi owó ṣe nínú GoFundMe yẹn. In fact ó yẹ ṣebí kíní gan fúnra rẹ̀ ló sọ pé Múyìwá fúnra rẹ̀ ló sọ pé ó kù 4 million. Múyìwá fúnra rẹ̀ ló sọ pé the balance of the GoFundMe pé ó kù $4,000. So $4,000 yẹn kò sí nǹkan tó ní pé kó má wọ at least a máa lọ sí bá di 6 million àbí irú $4,000 yẹn $4,000 as at now ó yẹ kó máa wọ bí 6 million. No, kò lè wọ 8 million no.
kò lè wọ 8 million kò lè wọ 8 million 1,000 I mean kò lè wọ 8 million 4,000 no èló wà ní èló ni wọ́n ń ṣe owó kì í ṣe 2,000 now 8,000 kẹ̀ okay it was 8,000 yeah not in pounds in dollars ò wọ́n tó yẹn. No, not 8,000. It was 4,000. Àwọn wo ló ń kọ 8,000 yẹn jẹ́ wọ́n tó ń kọ 8,000 yẹn. Kò ń ṣe $8,000 o. Wọ́n dà pọ́ ní 4,000 náà pé o. $8,000 kẹ̀. It is now 4,000, yes. Okay, maybe tẹ́lẹ̀. Bóyá tẹ́lẹ̀. Okay, said 8,000. But nísìn, the last one tí mo tún gbọ́ ẹ̀. The last one tí mo tún gbọ́ ẹ̀, 4,000 ni mo wá gbọ́ before. Yeah, before. But nísìn ó dà pé 4,000 ni. Ṣó ti yé yín? Ó dà pé 4,000 ni mo wá gbọ́ nsìn. Oh yeah, before was 8,000. Okay. Bọ́ǹsì yìí tí mo tún wá ń bọ́ǹsì dàpọ̀ ní 4,000 5,008 4,000 ni mo gbọ́ ṣó ti yín now 4,008 yẹn 4,000 yẹn èló ló máa wá kú sínsìn 4,000 yẹn ó lè máa lọ sí bá bíi 7 million ó lè máa lọ sí bá bíi 7 million àbí $4,000 ó lè máa lọ sí bá bíi 7 million. Dó wọn tún ti wá update wa o bóyá wọ́n tún ti ná nínú 4,000 yẹn. Ok ẹ dẹ̀ mọ̀ pé a ní 13,000 sílẹ̀ tẹ́lẹ̀ ṣó ti yé yín 5,008 ṣé nǹkan tó ń sọ yẹn give me 5,008 kẹ̀. Anyway wọ́n tẹ̀ tún tí wàá bọ́ síta kan wá update wa pé oye báyìí ló kù ní go fún jù. So ẹja tẹ̀ ṣiṣẹ́ pé 4,000 ṣó ti yín ẹja ìsọ pé 4,000 so $4,000 ó ń lọ sí bá bíi $5.8 in Nigerian money. Okay, ẹja sọ pé 5.8 ẹja ní 5.8 pé 5.8 òun ló wà nínú òun ni owó tó wà nínú GoFundMe ṣó ti yín so tá a bá fi 5.8 sí 30 million á jẹ́ bá bíi 18 lẹ́yìn bíi 18 million you understand so nínú 18 million yẹn now nǹkan tó wá sọ fún mi nísìnyí pé wọ́n ní pé because ṣe mọ̀ pé Gúrẹ́zì wọ́n sọ nígbà kan pé bàbá ń sọ wípé bóyá tán bá rí èèyàn yá wọn ní 13 million yẹn pé tán bá rí èèyàn yá wọn ní 13 million pé bàbá sọ pé tán bá rí èèyàn yá wọn ní 13 million in case pé wọ́n fẹ́ ṣe DNA ṣó ti yín wípé because owó tó wà nílẹ̀ yẹn ń sìn ó dàbíi pé àwọn tó owó wà lọ́wọ́ ẹ̀ bíi pé wọn ò fẹ́ kó owó sílẹ̀ o bíi pé wọ́n fẹ́ kówó sílẹ̀ Gúrẹ́zì náà sọ bẹ́ẹ̀ so wọ́n á wò pé ó lóye tí bàbá máa ṣe sọ bẹ́ẹ̀ yẹn bàbá ò lè sọ bẹ́ẹ̀ because kí la ti torí ẹ̀ dá owó a ti torí DNA a ti torí ẹ̀ dá owó à ń torí pé DNA yẹn nígbà yẹn à ń sọ pé abroad wọ́n ti fẹ́ ti ṣe but ìgbà tí wọ́n á di wípé wọ́n wá ń ṣe bálabàla tí gọ́ọ̀mẹ̀ntì wá ń ṣe bálabàla tí wọ́n wá ń gbé Nàìjíríà lénìí abroad lọ́la wọ́n sign abroad wọ́n sign ní Nàìjíríà wọ́n sign abroad ilé yóò kò tún gbé kinní wá kò tún gbé
kí lorúkọ ẹ̀ wá ní ti àwọn kan tí mo fọwọ́ kàn lánàá. ìwọ̀n kan tí mo fọwọ́ kàn lánàá tó fi gbé kọ́mẹ́ǹtì jáde ètò gbogbo ẹ̀tẹ́ tí mo blank gbogbo ẹ̀kan ṣáàrí bákan ok gbá continue. So ní ṣàmọ́ pé torí pé aláfẹ́ ṣe ní abroad òun ni everybody abroad yẹn náà la dẹ̀ fi ń pariwo owó yẹn ṣó ti yé yín tó fi jẹ́ kí everybody ẹni tó lówó gan ó yá owó yẹn pé abroad láti fẹ́ ṣe. So nígbà tí ó dẹ̀ yá táwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣe bálabàla òun la ṣe wá yarí pé ní kówó yìí sílẹ̀ sẹ́ẹ̀ lè kówó sílẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì kán wá lọ fi owó yìí kán wá lọ fi ṣe DNA àlùpàyídà. Èmi wà lára àwọn tó pariwo pé ní kówó yìí sílẹ̀ nǹkan tó bá máa dà ló máa dà ní kówó yìí sílẹ̀. Ok ìgbà adẹ̀wá wà lẹ́nu pé ní kówó yìí sílẹ̀ láti jọ yìí. So nígbà tó dẹ̀ wá yá táwọn gọ́ọ̀mẹ̀ntì tó tún wá di March February tó tún padà sí lọ ṣe meeting tó tún sọ pé òkè o wọ́n á ṣe ní abroad o kìíní kan o wọ́n ṣàṣọ pé wọ́n máa ṣe ní abroad. ṣàmọ́ pé nígbà tó bá máa ṣe labroad nsìn ṣàmọ́ pé kí náà ti ń pe kíní yẹn kí náà ti ń pe pé bọ́n ṣe máa ṣe transport ẹ̀ lọ sí kí náà tẹ̀ ti pè náà ẹjọ́ kí náà tẹ̀ ti pè náà mo tún ti gbàgbé transportation of that specimen to abroad kí náà ti pè yẹn náà ẹjọ́ bá mi kọ sílẹ̀. Ok nígbà tí a dẹ̀ tún wá gbọ́ wípé abroad thank you Sonic Star chain of custody ṣé mọ̀ pé chain of custody ṣé mọ̀ pé kò tí clear ẹjọ́ máa bá mi kọ sí abẹ́ comment section. Ṣé mọ̀ pé chain of custody ṣé mọ̀ pé kò clear chain of custody ò tí clear. Wọ́n sọ pé kí bàbá pé bàbá ló máa transport pé kí bàbá wá bó ti ṣe máa ṣe transport ẹ̀ lọ sí hospital tó bá ti choose. Ṣé ẹ rí ní ti tèmi wípé kí bàbá lọ mú hospital mẹ́ta wá káwọn choose ẹ̀ yẹn èmi ò ní problem pẹ̀lú yẹn. Ṣó ti yé yín mi ò ní since tó bá ti jẹ́ wípé America àbí UK ni I don't have any problem with any of the 3 hospitals tó bá ń pé kí bàbá Mohbad ní sùn bẹ́ẹ̀ close bẹ́ẹ̀ nìyẹn pé wọ́n máa yọ. Nígbà ọgbà tó bá ti jẹ́ wípé bàbá Mohbad náà lọ choose hospital mẹ́ta wá ní America àbí UK mi ò ní problem pẹ̀lú yẹn. So àwọn government they can choose anyone tó bá fẹ́ choose ṣó ti yẹn but tó bá yẹ kó wá sọ fún àwọn báyìí pé ok o àti mẹ́lẹ̀ yìí o ìwọ ni kó wá bó ti ṣe máa transport bó ti ṣe máa ṣe transport bó ṣe máa ṣe ship kíní specimen yẹn lọ síbẹ̀ títí wá ni pé kò ti gbé wá kò ti send ẹ̀ lọ kò dẹ̀ ti kàn ti ṣe kò ti mú result wá tó bá dẹ̀ ti mú result wá títí wá ni pé ká lọ verify ṣó ti yé yín ṣe mọ̀ pé a court wọn clear ẹ̀ bẹ́ẹ̀ yẹn nǹkan tí kóòtù kan sọ ni pé kí wọ́n máa mú 3 hospitals bí wọ́n máa mú 3 hospitals wá 3 lab wá pé tó bá dẹ̀ ti mú wá àwọn máa choose ẹyọ kan ṣó ti yé yín bẹ́ẹ̀ then ó wá kù chain of custody wọn ò sọ ọ̀rọ̀ débẹ̀ meanwhile ọ̀rọ̀ chain of custody yẹn ibẹ̀ la ṣì wà up till now ṣó ti yé yín all the results we showed Mohbad age and baby ó possible kò show ṣó ti yé yín so ibẹ̀ chain of custody yẹn gangan ibẹ̀ gangan ni àṣírí wà ibẹ̀ yẹn gangan òun ni àṣírí wà
ṣó ti yé yín. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ìgbà tí wọ́n fẹ́ dá owó tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní dá owó yẹn yọ́gàjì àtàwọn critical thinkers tó kù they called me wọ́n pè mí sí kọ́ yẹn wọ́n dẹ̀ inform mi pé báyìí ni o in fact gbogbo bọ́n ṣe ń dáwó yẹn òye báyìí ló ti jẹ́ òye báyìí wọ́n máa ń write wọ́n máa ń send ẹ̀ sí mi now nígbà tó ó wá yá nísìn báyìí so àwọn yọ̀gàdà wọ́n wá pè mí lẹ́yìn wọ́n á sọ pé ipe owó yẹn o ó dàbí pé àwọn fẹ́ hand off àwọn fẹ́ hands off ní orí owó yẹn pé because wọ́n ń drag àwọn ní comment section wọ́n máa kọ sí comment section pé owó DNA yẹn ló ranjú mọ́ àwọn òun làwọn fẹ́ gbà àwọn fẹ́ gba owó DNA àwọn fẹ́ kówó jẹ àwọn fẹ́ gba owó DNA pé wọ́n kọ sí comment section spicy gist àti bí àwọn bíi gùrẹ́sì bẹ́yẹn so wọ́n á ní pé mo ní ẹ gbàgbé gbogbo kínní ẹ gbàgbé owó DNA wo ẹ má kò sáyè ṣé àkáǹtì yín lówó wà owó sí ní àkáǹtì yín ẹ gbàgbé pé wọ́n fowó yẹn dági ṣé àkáǹtì yín lówó wà ní wọ́n fẹ́ kẹ́ kówó sílẹ̀ ní owó yẹn àti lè kó sílẹ̀ until that time a fẹ́ gbọ́ chain of custody mo wá sọ fún wọn pé ẹ má owó yẹn màá wá sọ fún everybody ní bíbáyìí because ìgbà tá a fẹ́ dáwó yẹn mo wá sọ fún àwọn èèyàn pé ẹ gbọ́ o ṣé kán máa kówó ṣé kán kówó sílẹ̀ spicy this please okay ó ṣàn tó bá ń ṣe show ẹ̀mí ò kí wá rẹ́rìn unnecessarily bẹ́ẹ̀ yẹn please so mo wá sọ pé no until tí wọ́n bá ṣe kí ni tí wọ́n bá ti àti àbá ti gbọ́dọ̀ tó bá ti di chain of custody fine owó kíní ó jọ tọrọ lọ sórí platform crying direct go to your platform please I don't want this please go to your platform what nonsense. ẹ jẹ́ ká mọ chain of custody bó dẹ̀ sọ fún ẹ jẹ́ ká mọ chain of ẹ jẹ́ ká mọ bí wọ́n ti ṣe máa ṣe sẹ́ǹdì kínní bọ́n ṣe máa ṣe sẹ́ǹdì kínní ṣé ẹ lọ máa kọ́ pé kan fọ́ fẹ́ gba owó yẹn ẹ lọ kọ́ I don't care àti mọ bí tí wọ́n fẹ́ gbé kínní lọ ẹ sọ pé kínní kan release owó ẹ sọ pé kán release owó ṣáà mọ bí tó ń gbé lọ ni ṣáà mọ bọ́n ṣe fẹ́ ṣe gbé lọ ni ṣáà mọ bọ́n ṣe fẹ́ ṣe gbé lọ ni oya give it to me ṣáà mọ bọ́n ṣe fẹ́ ṣe gbé kínní lọ ni ìgbà mélòó náà fi ń transfer owó ìgbà mélòó náà fi ń transfer owó. ìgbà mélòó náà fi transfer owó ẹjá dúró de Tuesday ẹjá dúró de on the 10th ìgbà mélòó ni on the 10th on the 10th ti délẹ̀ tán on the 10th ó ti délẹ̀ tán on the 10th ti délẹ̀ tán kí ló wà ń bẹ̀ ṣebí kan ta dáwó fún nìyẹn ṣèbá la fẹ́ fowó ṣe DNA ni DNA la fẹ́ fowó ṣe jẹ́ kí on the 10th délẹ̀ on the 10th tó bá ti dé kí ló wà ń bẹ̀. a lè no wọ́n ní once beaten twice shy once beaten twice shy. Don't come here to write stupid question. Ó jù na money. Na money wo nìyẹn? Ó jù na money wo nìyẹn? Èmi ò mọ̀ pé èmi ò mọ̀ nǹkan tẹ̀yìn people yìí. I don't just
understand you. I don't just understand you. You understand yín rárá. You understand yín. Hello, drag me. Go and drag me. Go and drag me. Ẹ rò pé èmi sá fún òṣì ni. Go and drag me. Kí ló dé? Ọwọ́ ish ni owó wà. Ọwọ́ ish òun ni owó wà. Owó ò sí lọ́wọ́ mi. Ká bá sọ pé kinní. Ẹ lọ drag mi. Ẹ bá sọ wípé kan fi ó fẹ́ ná owó jẹ, ó fẹ́ kówó jẹ kẹ́ pè mí lólè. You think I care? Ìtẹ́ ìjà náà kọ̀ọ̀kan. Go to your platform and drag me. You don't come here to come and shake it. Nígbà tó bá ń drag mi lórí platform ẹ̀, tó ẹ pò ń drag mi lójú méjèèjì. Ṣé orí mi kí n wá comment? So ọ̀rọ̀ tí tá a sọ nìyẹn ṣó ti yé yín. Ó dẹ̀ ní I will come out and come and say it. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? I will come out and say it. Èwo ni kíní? Ṣé bàbá Mohbad náà fẹ́ kówó fún tẹ́lẹ̀? Ṣèbí bàbá Mohbad àwọn náà fẹ́ kówó fún tẹ́lẹ̀? Ó ṣe wá di pé ẹ máa kówó yín, kí ni àwọn wo ló lówó? Àwọn wo ló lówó? Àwọn wo ló lówó? Ẹ máa kówó yín. God will come true for bàbá Mohbad. Ṣé àwa gbogbo akọ́lájọ́ sọ pé God will come true ni? Àbí contribute sí coming true, God coming true for bàbá Mohbad? Àbí ṣé so that means pé ẹ̀yin American gang yìí, ẹ̀yin ilẹ̀ wa mọ̀ ṣe ń sìn yìí o. No, I want to understand something o. Ó dà pé àwọn náà mọ̀ ṣe ń sìn. Ó dà pé ẹ ti wá wò pé ẹ̀yin ilẹ̀ mọ̀ ṣe ń sìn. I don't get it. Ẹ̀yin ilẹ̀ wa mọ̀ ṣe ń sìn yìí o. Justice gbẹ̀yìn. Àwọn shift síwájú dẹ̀. Àwọn American gang, ẹ̀yin ilẹ̀ wa mọ̀ ṣe ń sìn ní shift ní justice gbẹ̀yìn tó ti fẹ́ tán. Ó ga o. Ẹ wá ń ṣe bí pé ẹ̀yin lẹ ń sọ́pọ́ọ̀tì bàbá Mohbad. Ẹ wá ń ṣe bí pé ẹ̀yin lẹ ń sọ́pọ́ọ̀tì bàbá Mohbad. Ẹ̀yin lẹ ń sọ́pọ́ọ̀tì, ẹ̀yin tá a mọ̀ rí. Níbo lẹ ti jáwọ́ tẹ̀tí lókùn lọ́rùn ẹ̀yin tá a mọ̀ rí. Ẹ máa gbà wá kẹ́ ẹ. Wọ́n máa ti fìsọ̀ ṣáwọn eléyìí, wọ́n máa ti gbàsọ̀ lọ́wọ́ onísọ̀. Wọ́n ti fìsọ̀ ṣáwọn ẹranko, wọ́n ti wá gbàsọ̀ lọ́wọ́ onísọ̀. Ẹ máa wá gbà wá kẹ́ ẹ. Àbẹ́ wá rí, wọ́n wá ṣe bíi pé àwọn làwọn ń tọ́jú bàbá Mohbad o. Bàbá Mohbad tí láti ń bú tí ò sí kankan nu yín tó jáde fún láti. Àbẹ́ máa rọ́ lọ́hùn bíi. Àbẹ́ máa rọ́ lọ́hùn. Bàbá Mohbad tí láti ń gbé gbogbo ọmọ bàbá Mohbad ṣe pé tí ò sí kankan nínú yín tẹ̀lé kọ́mẹ̀ntì tẹ wá drop síbí. Ẹ̀rín tẹ wá rí síbí báyìí. Spicy gist ò mà ṣí láìvù ti torí bàbá Mohbad o. Ṣèbí iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Tẹ sọ pé wọ́n rán wa ń ṣẹ́. Iṣẹ́ tá à ń ṣe nìyẹn tẹni wọ́n rán wa ń ṣẹ́. Bàbá Mohbad tẹ̀ ń ta kolobákolo. Máa ṣí ṣọ́ọ̀bù ti torí torí láti. Ẹ lọ ṣí ṣọ́ọ̀bù ti torí tèmi. Ẹ rò pé mi ràn yín. Ẹ kéré ẹwọ́ ẹbí ń tẹ ẹbí lò. Láti pé ó gbé gbogbo ọmọ bàbá Mohbad, ó ń gbé wọn lé one after the other. Máa jáde. Ó ń ṣépè fún bàbá Mohbad. Mi ò rí yín kẹtàn live àti kóòṣì ò lè tan live. Kóòṣì tan live lẹ́ẹ̀kan láti gbé fún ó ń gbé fún padà, ó ṣe dá padà, kóòṣì sá wọlé ṣó dá bẹ́ẹ̀. Ṣé báwa ṣe ń ṣe nìyẹn? Ẹ̀yin American gang yìí ṣé àwa tá a bá ń bẹ̀ ṣé báwa ṣe ń ṣe nìyẹn?
láti ṣe dá padà fún coach sá wọlé ẹ wá máa lẹ́nu sí wa mo rò pé tí ẹ fẹ́ rámáyé ṣá mo rò pé ẹ fẹ́ rámáyé àtàwọn tá àmọ́bi tán ti yà wá tá àmọ́bi tí wọ́n ti wá ẹ̀yin tẹ́gbọ́n fi sọ̀kò sí bíbá bí òkò ẹ̀yin tán fi ta rọ́bà sí bíbá tán fi ta rọ́bà sí bíbá yìí tá àmọ́bi tẹ́ ẹ ti wá ẹ wá gbé bàbá Mohbad lórí ẹ wá fi bàbá Mohbad pàtètè lórí àwa làwọn ọmọ bàbá Mohbad sẹ́yìn ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin àkọ́bí alọ́ba ẹ ǹlẹ́ o àkọ́bí alọ́ba abẹ́ẹ̀rí wọn bring it. ẹ̀yin àkọ́bí alọ́ba táàmọ́ ẹ̀yin tẹ́gbẹ́ àmọ́ bí tẹ́ ẹ ti wá ẹ̀yin tẹ́gbẹ́ Wùmí tìmù níyín ẹ̀yin tẹ́gbẹ́ Wùmí tìmù níyín tí Rich Grace ń recruit yín káàkiri ó tún ṣe dágbára ẹsẹ̀ ó tún gbé dágbára ẹsẹ̀ lọ sọ́dọ̀ Àmọ̀rí ó fẹ́ lọ recruit Àmọ̀rí ìyẹn ìyálé wọn Rich Grace bá síbí mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ mo ti kúrò bẹ́ẹ̀ yẹn tèmi nìyẹn ẹ máa ṣe bíi pé bàbá Mohbad o bàbá Mohbad wọn mọ nǹkan tó ń ṣe ẹ máa ṣe bí ẹ̀yin náà ní nǹkan bí tí wọn rọrọ̀ sí ẹ rọrọ̀ kọjá bẹ̀ ọ̀rọ̀ kínní ó mú láyà yín bíi pé àwa tẹ ẹ bá nínú justice àwọn ò mọ ẹ̀yin lẹ máa mọ̀ ṣe ẹ̀yin American guys yìí Ọlọ́run ló mọ bí tẹ́tí ṣàn wá tẹ́ẹ́rẹ́ bí omi àrùn ṣàdédé la kàn rí yín kẹkàn fò wá bí esunsun ẹ kàn dà wá bí esunsun ni ẹ dà wá bí esunsun ọmọ success even gan bí ọmọ success bá bú mi you think I care you think I don't care èmi bí mo ṣe wà yìí èmi ò ṣe ọ̀rọ̀ kínní mi ò ṣe pamọ́ sí ọ̀dọ̀ anybody ká gang up lé mi lórí ẹni tí mo bá fẹ́ fún lésì máa fún lésì ẹni tí mo bá fẹ́ lùkèwé máa lùkèwé fún pé ìwọ wẹ́ obí tí mi I cannot exhaust myself for you I will just look away èmi nínú justice ìgbẹ̀yìn làwọn kan wọ́n wá dé ẹ̀yẹ pera yín ní it's only me àbí kí ló ń jẹ́ ẹ pera yín ní it's only me spicy gist no èmi sọ mi because láti ti sọ wípé ọmọ ó ti sọ wípé sexy me ó pọ̀ máa drag mi big time ó lè mi ṣe sọ pé nǹkan bí ọmọ success sọ pé ó fẹ́ drag mi I don't care because àwọn eléyìí tó tẹ pera yín ní American gang yìí àmọ̀ yín rí nínú gbogbo yín báyìí ọmọ success òun ni gbogbo wa sì dámọ̀ nínú gbogbo yín ọmọ success òun la sì dámọ̀ nínú gbogbo yín láti 2023 ẹ kàn fò wá bí eṣú ẹ kàn rìn wá bí ọ̀kùn ẹ rìn wá bí millipede from nowhere Rich Grace abájọ Rich Grace ẹ máa lọ àwọn tó máa jà wọn máa wá so ẹ̀yin ni Rich Grace kó wá ẹ kéré ẹ bíntín ẹ bìlò ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ success á sọ fún yín bó ṣe ń roll ẹ tí mọ bó ṣe ń roll ẹ béèrè lọ́wọ́ ọmọ success máa já yín sí torí ọmọ success lè ní mọ̀ ní gbogbo yín ọmọ success òun la mọ̀ láti 2023 kò kàn ní sọ fún yín bó ṣe ń lọ ni kò ní sọ fún yín ẹ wá ń gang up lórí ta ni lórí ta lẹ́yìn gang up lé lórí lórí ta lẹ́yìn gang up lé lórí Amaka Mayor good evening how are you doing? Àmọ́ bí táwọn people ti wá sẹ̀ we don't know where they came from. We don't know where they came from. All of a sudden, wọ́n kàn dé wá and from the same place. America wọ́n wá sọ̀rọ̀ wọn ní American gang. Wọ́n wá ń gang up, wọ́n ṣoríṣiríṣi, àwọn náà wọ́n wá gbé bàbá Mohbad lórí.
lọ́wọ́ ọ̀rọ̀ àwa kí lẹ ṣe fún bàbá Mohbad kò sí ṣẹ́yìn dífẹ́ǹdì bàbá Mohbad ni dífẹ́ǹsì wo lẹ́wà fún bàbá Mohbad ẹ má lè dífẹ́ǹdì bàbá Mohbad Papa Bingo mà nìyẹn ẹ má sílẹ̀ torí tiẹ̀ ẹ má wà àwọn eléyìí Láti mà nìyẹn ẹ má lè sílẹ̀ torí Láti àfi kẹ́ sílẹ̀ torí Kànfí ok ẹja orúkọ tí èèyàn bá máa sọmọ ẹni ló ń wà ibi tẹ́ ti ṣàn wá tẹ́rẹ́ bí omi àmúyẹn ṣàlàyé ẹ̀ náà ibi tẹ́ ti wá ibi tí wọ́n ti kó yín wá yẹn you will talk. èmi tẹ́ pé mi láti 2023 èyí ayé òjì sòrò láti 2023 bí mo ṣe ró mo ró yìí láti 2023 ojú tó ti rókun tó ti rọ́sà ó máa wá bẹ̀rù ó máa bẹ̀rù ẹ̀yìn èṣù tó ń kó wá ó máa bẹ̀rù ẹ̀yìn èṣù tó ń kó wá from nowhere tó ń lọ kó yín wá ẹ wá máa dúnkokò mọ́ mi mi ò tí gbàgbọ́ ẹ̀ ń dúnkokò mọ́ èmi ẹ̀yin fẹ́ máa dúnkokò mọ́ mi níbo lẹ ti wá ẹ lọ pọ̀ sí wá ṣebí torí ẹ̀ ní Rich Grace tó ṣe ń lọ kiri ó lọ sọ́dọ̀ Àmọ̀rí ó fẹ́ lọ recruit Àmọ̀rí ìyẹn ya ṣe níbo kò sáyè ibi àyèwò àdá ìyẹn ya sọ pé àyèwò àdá ìyẹn ya ní àyèwò àdá kò sáyè irú yẹn bí. ṣebí àwọn Jasmine tí ìyá Rich Grace lọ recruit ń jọ sí ṣebí fún ara wọn ni wọ́n tẹ̀ra wọn nígbà tí wọ́n lè ṣe nǹkan tán láwọn fẹ́ ṣe fún ara wọn náà tẹ̀ra wọn Rich Grace ọ̀hún dà kó tún máa lọ síbẹ̀ sìn kó tún máa lọ síbẹ̀ èèyàn ní you don't need to recruit anybody say your truth ẹ̀yin máa sọ òótọ́ you don't need to recruit ẹ need àti recruit. àlọ́ tìgbà tí wọ́n bá ṣe kinní kẹ́ kọ́ tó kówó síta ẹ wá ṣé ẹ wá fẹ́ lọ gbawó lọ́wọ́ ishtok ni ṣé ẹ fẹ́ lọ gbawó lọ́wọ́ ishtok. ó dìgbà ó di ọ̀dìtẹ̀ yẹn ẹ bá ti rí bí gbogbo ẹ̀ ṣe lọ ìgbà mélòó náà fi ń transfer owó tó torí pàṣẹ sọ pé ọ̀dìtẹ̀ yẹn ń sìn ẹ wá ń sọ pé the guy you fight for baba Mohbad ẹ jẹ́wọ́ yín mú ẹ pẹ̀lẹ́ torí bàbá Mohbad torí díẹ̀ nìyẹn òun náà ṣe dá owó yẹn àwọn tó dẹ̀ dá owó yẹn lélẹ̀. ìgbogbo bàtà ń ṣe kínní àárí àwọn míì nínú àwọn kínní old money Zanjoy me I go mute you. Orí kò sí ètò kùn ẹ mi ò mọ̀ ẹ́ rí. Aṣọ hold the money. Mo sọ fún ẹ pé did I tell you I want to hold the money Zanjoy? Olórí ibú ni ẹ. Did I tell you I'm holding the money? Zanjoy. Yes, no, it's not that I want to hold the money. It is not that I want to hold the money. The money is for DNA, not for anybody. It is not for anybody. And if you like, go outside and say, comfort ti náwó jẹ́ ni o, comfort ti jẹ́wọ́ jẹ́ ni o, ó lè ní comfort. You think I care? I care less. Ó jẹ́ on the 10, a máa mọ bó ṣe ń lọ dẹ́n. Ìgbà mélòó ni ish máa fi transfer owó? Ìgbà mélòó lajá fi ń gbé egun? Wọ́n máa transfer owó pápápá. Abeg. So when I now say that now, Baba, it is not now that you don't love Baba Mohbad.
ọpọlọ yín kúrú, ọlọ́pọlọ kúkúrú ni gbà tẹ́ pé ẹ̀sìn bí ẹ̀mọ̀ kan tá à ń ṣe. You don't know what we are doing here. Ẹ̀kan wá ni wọ́n dà yín wá ni wọ́n dà yín wá bí èṣù ni ẹ̀kan wá wọ́n kàn dà yín wá from nowhere. Ìwọ kìíní tó sọ pé wọ́n recruit èmi àmì wípé èmi ṣe kìíní kan fún York èmi ṣe kìíní kan fún York nígbà tí kí lorúkọ ẹ̀ kí lorúkọ lady tó sọ pé mo sọ pé York aráàlú mi ni ṣé fearless náà àbí ṣé kí lorúkọ ẹ̀ fearless tí mo sọ̀rọ̀ tí mo gbèjà náà gbà ṣé kò ṣe aráàlú mi ni. Àmọ̀ríọlá aráàlú mi ni. Àmọ̀ríọlá ṣé aráàlú mi ni. Yes, if they are not, I'm not saying they should disclose it. But nígbà tí ẹ máa gbọ́ mi o. Ẹ máa gbọ́ mi. I'm not saying they should. Okay, Àmíọlá. Kí ni mo sọ sí? Àmọ̀ríọlá. Ṣé ó jẹ́ pé mo ní Àmọ̀ríọlá àbí? Àmọ̀ríọlá. Àmọ̀rí ọ̀rẹ́ mi ni. Àmọ̀rí ọ̀rẹ́ mi. Àmíọlá ni mo fẹ́ sọ. Ẹjọ́ bá ti pọ̀ jù. Ọlọ́mọ ẹ̀kọ́ ló ẹ máa sọ̀sọ̀kúsọ ẹjọ́ ni ẹjọ́ ti pọ̀ jù. Ọlọ́mọ mi ìfẹ́ sọ̀rọ̀ kìíní ilé ni òótọ́. Mi ìfẹ́ sọ̀rọ̀ something like this lé ni mo tẹ̀ fẹ́ kí kí atmosphere tó ṣe kìíní kó wà kákàn ti ẹ̀rẹ́ rìn ṣé ti ń. Rí pé ta ló gbádùn ṣó alẹ́ ta fi parí ẹ̀ náà ta ló gbádùn ẹ̀ ṣó ta fi parí lánàá yẹn ta ló gbádùn ẹ̀. Ta ló gbádùn ẹ̀? Ṣé ẹ gbádùn ẹ̀ ni ẹ má parọ́ jàre ìgbà ilẹ̀ máa ní pé o irọ́ o kọ̀ǹfì o aṣẹ́wó ni kọ̀ǹfì o. Ṣé rí ẹ gbádùn ẹ̀ náà ẹ gbádùn ẹ̀ so ó ní mo ṣe mo fi yẹn step ẹ̀ down mo fi ṣọ́ àná yẹn ṣọ́ àlẹ́ mo fi step ẹ̀ down èmi gorí ń fọ́ mi. Orí gan fọ́ mi so mo ṣe wá gbé ṣó yẹn sí ẹ so that ara wa á lè ṣe kí ni á lè ṣẹ̀ǹgẹ̀ mẹ́ǹgẹ̀. Ó tán ó débẹ̀ òkè ẹ ṣe máa o thank you so honestly kò wù mí pé kèmí náà máa kò wù mí pé kó dàbí pé bóyá olúwa ẹ̀yin ń ṣe kí ní every time ṣó ti kò wù mí but èèyàn kàn gbọ́dọ̀ sọ ni because ṣẹ́ra àwa Nigerians ọwọ́ líle òun la máa understand ṣó ti yé òun ni àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn tó ṣe ń fi ọwọ́ yẹn tó ṣe fi mú wa ṣó ti yé and èmi gan kì í ṣe pé bá mo like ẹ̀ ṣe to get it's not that maybe I like it but àwọn ẹlòmíì wọ́n á kàn believe pé bóyá wọ́n gbọ́n jù yín lọ then àwọn míì wọ́n máa bìlíìfì pé àwọn fẹ́ gbà sọ lọ́wọ́ onísọ̀ báwo lẹ ṣe máa ṣe dé lánàá tí wọ́n tẹ máa dé lánàá tẹ máa là léèyàn lọ́wọ́ tẹ máa kọ́mẹ́ǹtì àwọn kọ́mẹ́ǹtì tẹ pé kínní ẹ ti understand kò dáná it is not good. Gọ́ọ̀mẹ̀ntì yẹn wọ́n mú wa ṣeré ni gọ́ọ̀mẹ̀ntì mú wa ṣeré àwa tá pariwo nínú wọn mélòó ẹ lọ wò nínú wọn mélòó náà lè gbé Sanwó-Olú sórí page nínú wọn mélòó ni wọ́n gbé Sanwó-Olú sórí page wọn ẹ lọ sórí page mi káàkiri ẹ lọ sórí Facebook Sanwó-Olú wà bẹ́ẹ̀ kò sẹ́ni tó sí lórí page mi ẹ̀yin wá dé ẹ̀yin kàn fẹ́ máa kọ́mẹ̀ntì kiri ni kẹ́ máa kọ́mẹ̀ntì kiri gbogbo ìgbà tá a fi ṣé kò sí jàgán mọ́ ṣé ìjà wà ẹ wò ìgbà tá a fi ṣe ọ̀rọ̀ Elégùṣì kò sí nǹkan tí
ẹ̀yin wá dé instead kẹ́ fara burúkú balẹ̀ ẹ wá ń sọ pé ẹ̀yin American gang ẹ wá lẹ́yìn American gang ẹ máa ní American gang. téèyàn bá ń dákẹ́ kì í ṣe pé bóyá kò mọ̀ nǹkan tó ń ṣe náà. Má dákẹ́ kì í ṣe pé kò mọ̀ nǹkan tó ṣe o èèyàn kàn avoid àwọn èèyàn kàn ra ń kanda kó dẹ̀ avoid àwọn kankan kó dẹ̀ bring with. Welcome everybody mi rí comment lè comment. Wow. More reason. Wọ́n rí ni wọ́n lè comment. Irú nonsense wo ni? Ẹ má dáhùn. Lagata bó ṣe wà yẹn ó ti fún mi ní Lagata kí lorúkọ gẹ́ẹ̀ tó máa ń pariwo káàkiri gẹ́ẹ̀ yìí tó ń ṣiṣẹ́ tó ń pariwo fún lọ́ọ̀yà London yẹn tó ń jọ ń káàkiri ńgbà yẹn lady Igbo yẹn gbogbo wọn báyìí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ tán fi kọ lẹ́tà tí ènìyàn ṣòro tó kọ sí mi tó sẹ́ǹdì sọ́lọ́pàá bíbá wọ́n jọ pawọ́pọ̀ àti Lagata mọ̀ nípa yes Lagata mọ̀ nípa kinní yẹn. tí mo àbí ẹkùn ẹ wà lọ́wọ́ mi sẹ̀ ṣé mo wá parọ́ ni. Lagata mọ̀ nípa kinní yẹn ó mọ̀ nípa ẹ̀. Ìwádìí ẹ wá sọ pé ẹ̀yin rẹ̀ nìkan o ẹ̀yin Amẹ́ríkà kìíní. Even gan ìyá yín kóòṣì gan ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ní fọ́tò Lagos State Governor lọ́wọ́. Bóyá fọ́tò ọlọ́pàá ló wà lórí péjì ẹ̀. So gbogbo nǹkan tá à ń ṣe yẹn kò ń ṣe ọba Mohbad là ń support. Àbí ìjọ tí wọ́n tẹ́lẹ̀gùsì fún tó ń pe bàbá Mohbad sí police station tó fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tó fẹ́ fi ti bàbá Mohbad mọ́lé ńgbà yẹn àìmọ́ ariwo tá a pa nígbà yẹn níbo làwọn èṣù yẹn wà ẹ bá wa pè wọ́n o bọ́nà wà àwọn èṣù tán káàkiri àwọn ní kọ́mẹ́ǹtì sọnù yẹn bọ́nà wà ńgbà yẹn nowhere to be found. wọ́n á dé sàn wá gbé bàbá Mohbad lórí wọ́n pàtẹ bàbá Mohbad ẹ̀yin rẹ̀ yẹ pẹ̀lẹ́ o ẹ̀yin àkọ́bí Joseph Alọ́ba ẹ̀ ǹlẹ́ ìdẹ́yẹ a rò pé ẹnìkan tó lòun jẹ́ gẹ̀rẹ́sì kan ó lọ recruit yín wá níbì kan ní ìbò so mo tún ti mú ẹnu kúrò ń bẹ̀ yẹn ọ̀rọ̀ tún ti tán ní eré àbẹ̀ yẹn now Rich Grace bọ́ síbì ó kàn yẹn pé mi ì rí ṣò yẹn àbí ẹjọ́ ṣe é mọ́ bí tẹ́ ti rí ṣò ibi tí Grace tó ti sọ wípé òun pè mí láàárọ̀ àná kó n tó lọ sọ́dọ̀ Àmọ̀rí ẹjọ́ ta ló ní ṣò yẹn mo bọ̀ ẹ jẹun bóyá mo bọ̀ ẹ jẹun lọ sí Facebook ṣe àwọn pé nígbà míì Àjọkẹ́ Àjè ó kàn máa ń pàdé ṣò láàrin yẹn. yà ẹ parọ́ ìgbà míì Àjọkẹ́ Àjè kàn máa ń pàdé ṣò láàrin so mo á fẹ́ wò bóyá ó gbé ṣò Àmọ̀rí yẹn tán.
mo fẹ́ rò bóyá ó gbé tán. Mi rò kó gbé àmọ̀rí gan kò gbámọ̀rí lánàá kò gbámọ̀rí kò gbé àmọ̀rí o. Kò gbámọ̀rí kò gbé ṣàmọ̀rí yẹn lánàá. Okay, now mo wá fẹ́ I want to ask you níbi tó ti sọ bẹ́ẹ̀ no mi rò kó níbi tó ti sọ bẹ́ẹ̀ yẹn mo ti lọ check ẹ̀ but mo máa play ẹ̀ ṣá mo máa play ẹ̀ but kò níbi nǹkan míì ló gbé mo ti check ẹ̀. wọ́n ń recruit káàkiri ó fẹ́ lọ máa recruit àwọn èèyàn ò ń recruit ṣé tíṣẹ́ owó ẹ̀ bá dá ṣé onídàá tí lọ máa recruit àwọn èèyàn ṣá ìwọ tó kí n lọ sí tó ti believe pé o ti tó tán àga burúkú tó lọ gbé wá o ti believe pé ìwọ ni chair lady tó ò ní fẹ́ yẹ̀dí ní orí platform ẹ̀ wàá máa ṣe bíi pé ìwọ ni chair lady kí wá ló dé tó fi pẹ́ lórí platform àmọ̀rí lánàá kí ló dé tó fi pẹ́ torí pé o fẹ́ recruit o kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ dúdùn nonsense ọjà àgbélé. ẹ jọ máa ẹ má mọ mi rí ìdírẹ́sì ẹ má gbé nínú mà nígbà kan gbé mi lọ́kàn máa sọ tẹ̀yẹ̀ wá bì ẹ jọ máa mo kàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín mà tí mi ẹ̀ fi pé mo kàn ní kí n béèrè ni mọ́mí ẹ jọ máa mo kàn fẹ́ béèrè ẹ jọ máa kí lè tẹ rìkọ́ọ̀dù àti kọfí. ẹ ṣe á dáa fún yín láyé ẹ ní mọ ìkorò bíi tí ń wò mọ. gbẹ́nu òṣì sọ́hún àdúrà yẹn ti pọ̀ jù àdírẹ́sì ẹ̀ pọ̀ ju lẹ́tà lọ kó gbẹ́nu òṣì sọ́hún á dáa fún yín láyé ẹ ní mọ̀ korò ju kinní kan lọ ṣé wọ́n bí ẹlẹ́jọ́ àdúrà lákọlákọ ló ń ṣe ó ṣàdúrà lákọlákọ ẹ gbàdúrà ẹnu ẹjẹ yìí sẹ́yìn. ẹ jọ máa ẹ má mọ mi rí ìdírẹ́sì ẹ má gbé nínú mà nígbà kan gbé mi lọ́kàn máa sọ tẹ̀yẹ̀ wá bì ẹ jọ máa mo kàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín mà tí mi ẹ̀ fi pé mo kàn ní kí n béèrè ni mọ́mí ẹ jọ máa mo kàn fẹ́ béèrè ẹ jọ máa kí lè tẹ rìkọ́ọ̀dù àti kọfí. ẹ ṣe á dáa fún yín láyé ẹ ní mọ ìkorò bíi tí ń wò mọ. àmì mà àtẹ̀yìn náà ẹ ṣe gan ẹ ṣeun. wọ́n ní pánsá tí ò fura pánsá máa jáná àjà tí ò bá fura àjà á jí. you get ìyẹn ní ti Yorùbá o whether anybody believes it or not. yes ma de yẹ. ibi tí mo ti dúró sí mo dúró ipa ẹ̀mí ni because the Bible say as many as are led of the Spirit of God only them are the children. go and sit down. kò sí ipa ẹ̀mí kankan tó dúró lé lórí kò sí ipa ẹ̀mí kankan tó dúró lé lórí ṣé nítorí pé ọ̀dàjì sọ pé ìgbà tí a fi pé Yarish Days táwọn náà wá join ní group yẹn a kàn pé wọ́n yí pé so that in the spiritual level ká máa fi àdúrà bá wa lọ ká máa pray sí ká máa ṣe gbá spiritual level ìwọ ìkà yẹn onírọ́dẹ̀ yẹn pẹ̀lú onímọ̀náfìkì yẹn màdàrú ènìyàn yẹn ọ̀dàlẹ̀ yẹn onírò parọ́ jù ṣe bó sọ pé wọ́n lọ sọ pé ó sọ fáwọn míì rò pé ó wà lórí iṣẹ́ ilé kò sí lórí ilé tí Fábọ́nì kọ́ọ̀tì kò sí bẹ́ẹ̀ bóyá ó ti sọ́tọ́ kí Fábọ́nì tó bẹ̀rẹ̀ sí ní máa record ṣe bó sọ fún Fábọ́nì ẹgbọ́n ló sọ fún àmọ̀rí ló sọ fún wípé kóun tó wá sórí live òun kóun ti kọ́kọ́ wá pè mí ẹjọ́ ẹ̀yin èèyàn tẹ́ wá ń bì mo mà sọ o ìyá yóò pè mí o kò máa pè mí o ó máa pè mí o ìwọ ọmọbìnrin Grace ó pè mí o
ṣó máa pè mí kí n má wàá sọ fún yín ẹ̀yin tẹ́ bá wà lórí live àmọ̀rí lánàá ó yẹ kẹ́ ẹ trust mi fún kankan ó yẹ kẹ́ ẹ lè kọ́ pé tí ó bá pe kọ́ńfọ́ máa wá sọ lórí live ẹjọ́ ta ni mo sọ pé ó pè mí lánàá ẹjọ́ ta ni mo sọ pé a jọ sọ̀rọ̀ lórí fóònù ẹjọ́ bá mi kọ síbẹ̀ story wo mo wá sọ fún yín lánàá pé a jọ sọ̀rọ̀ lórí fóònù ẹjọ́ ta la jọ sọ̀rọ̀ lórí fóònù lánàá Báyọ̀ thank you Báyọ̀ billions lájọ sọ̀rọ̀ mo dẹ̀ wá narrate story yẹn lánàá ó mà tán o ẹ jẹ́ bàbá mi bèrè lọ́wọ́ ìyá yìí o ìyá yìí má fẹ́ pa mí o ẹ má gbà mí lọ́wọ́ Rich Grace o Rich Grace má fẹ́ pa mí o Rich Grace má pa mí o má fẹ́ pa mí o mà ní rí mi pa Rich Grace o mà ti lulẹ̀ o Rich Grace ti lọ lulẹ̀ ó lulẹ̀ lọ́dọ̀ Àmọ̀rí Rich Grace ó lọ sọ́dọ̀ Àmọ̀rí ó mà ti ṣu sága o Rich Grace ṣu sága o Rich Grace mà ti ṣu sága o ó tún ti parọ́ onírọ̀ òkè lẹ́ni Rich Grace ò lè lẹ́ni ò lè tayọ ò lè òfò ni wàá máa mú ẹ gbà mí o Rich Grace fẹ́ pa mí o ẹ gbà mí o Rich Grace má fẹ́ pa mí o ẹ má gbà mí o Rich Grace fẹ́ pa mí ẹ gbà mí o Rich Grace fẹ́ pa mí ó máa parọ́ mọ́ mi kiri mà ní o ṣé ghost mi ni Rich Grace pé Rich Grace ò pè mí o ẹ gbà mí o Rich Grace ò máa pè mí o. ẹjọ́ ṣé wòlíì Ọlọ́run nìyẹn ṣó dáa kí Rich Grace máa parọ́ wọ́n ní kí Rich Grace máa fẹ̀mí ṣọ́nà òbò ní Rich Grace fi ń ṣọ́nà olórí burúkú Rich Grace olójú gbígbẹ olójú kòtẹ́. Rich Grace ìjà wo ló pè sórí eléyìí tó sọ yìí wọ́n orí ẹ̀ máa burú orí ẹ̀ máa táwọn kò sẹ́ni tó tún lè pè mí mọ́ sí pé kí n stop ẹjọ́ nobody should call me pé kí n stop o nobody should call me pé kí n stop o torí nígbà tí Rich Grace lọ parọ́ lọ́dà Àmọ̀rí sí nobody tó lọ kọ́lẹ̀ tó ọ̀dà o nobody tó lọ kọ́lù Rich Grace tó ọ̀dà abẹ́ máa ríra burúkú ayé mi my life ṣé pé báwọn èèyàn ṣe parọ́ rèé ẹ máa sá fún àwọn àgbàlagbà míì o ẹ má jẹ́ káwọn àgbàlagbà míì dá sọ́rọ̀ ẹ̀yin àtọkọ yín o tẹ́ bá jà ẹ parí nǹkan yín nínú yàrá yín o ẹ má jẹ́ káwọn àgbò òṣì àwọn àgbò òfò kan á máa dá sọ́rọ̀ yín o. fún ara mi mo ní lẹ́yìn tí mo parí ṣòtán ní ìjẹta o mo ní Báyọ̀ billions ó pè mí o a sọ̀rọ̀ mo dẹ̀ sọ kan ta sọ mo nígbà tó tún di ọ̀sán àná kìtẹ̀ tó wá sílẹ̀ mo ní fún ara mi mo tún pe Báyọ̀ billions mo dẹ̀ ṣàlàyé fún yín ló bá tán o ṣeré mi èmi ò kí ń ṣe nǹkan secret èmi á ti kọ́kọ́ wá síta tẹ́ bá fẹ́ kọ́mẹ̀ntì bú mi ẹ kọ́mẹ̀ntì bú mi tí má fẹ́ mute yín màá mute yín èmi ò kí ẹ̀ máa bọ́ síta ó wá ju ó bẹ́tà ju pé kán lọ sọ níta kìnìkan irọ́ o ẹ̀yin wo dá sí olórí burúkú láti orí ẹja tí mo pè ṣàmọ̀ pé bí mo ṣe ṣí láì báyìí ni mo ti bẹ̀rẹ̀ sí ní sọ fún yín nọ́mbà sọ́tà láti mà tún ti sọ lórí live ẹ̀ mo ní thank God pé mo tẹ̀ tún ti sọ ń bì so táwọn èèyàn mi bíbà tán bá gbọ́ kò ní ní meaning because mo ti sọ ẹ̀yin in fact ẹ bá mi béèrè lọ́wọ́ rí tí bá ṣe mọ̀ pé Rich Grace ló ń drag mi kiri lánàá sí ẹjọ́ ṣe ti rí pé Rich Grace mo máa ń sọ fún mo ní mo innocent gbogbo irú nǹkan tó ń sọ yìí wọ́n máa ń parọ́ mọ́ mi ni wọ́n máa ń parọ́ mọ́ mi nìkan fi innocent nínú J4M yìí kan fi òun ló innocent jù èmi ò kí ń drag ẹni ṣe é rí pé mi ò kí ń drag ènìyàn ṣe é rí pé mi ń drag èèyàn ṣẹ́yìn náà rí pé mi ṣàìdé come for somebody tó bá wá tọ̀ láǹsì tí mo bá wá tún ṣọtàn show tí mo sọ pé Grace tí mo fi show mi dárúkọ Grace wọ́n ní kan fi tún ti bẹ̀rẹ̀ o wọ́n ló tún ti bẹ̀rẹ̀ o wọ́n ní bó ṣe ń ṣe nìyẹn o ṣé ẹ ti rí pé mo innocent ṣe rí pé innocent junior ni mí
kí n tó jà èmi ò ń drag ṣé ẹ ti rí Rich Grace torí pé ó fẹ́ lọ recruit Àmọ̀rí ṣé ẹ ti rí bó ṣe tún parọ́ mórí mi orí mi ẹlẹ́dàá mi á dá fún ẹ á dá ẹjọ́ burúkú fún ìwọ Grace. Thank God ẹlẹ́dàá mi gan ni ò jẹ́ kí Àmọ̀rí fọ́ọ̀lù fún ẹ kò fọ́ọ̀lù fún Jimmy kẹ̀ torí pé torí ẹlẹ́dàá yes I am so innocent torí pé ó dẹ̀ ṣe rí pé kọ̀ǹfì ó innocent ní inú justice yìí ó ní wọ́n ṣe ń drag mi káàkiri ṣáàrí bó ṣe ń drag mi kiri ṣáàrí bó ṣe ń drag wọ́n tún ti bẹ̀rẹ̀ o wọ́n ní kọ̀ǹfì ni o kọ̀ǹfì ni o kọ̀ǹfì ni o ṣé ẹ ti rí èmi náà ń bá wí yẹn o Ọlọ́run mi dákun wá gbé mi níjà o nítorí pé ìwọ ni kì í dojú tì ní nítorí pé ìwọ ni kì í dojú tì ní. wọ́n ti mọ̀ pé mi ò mọ nǹkan kan mi ò mọ èmi ò ń dá ìkèèyàn èmi I no dey come for people ojú mi tí wọ́n rí tán rí pé ojú mi ó wà innocent òun náà ṣe é ṣe bẹ́ẹ̀ yẹn fún mi Ọlọ́run ló máa gbèjà mi Ọlọ́run nìkan ló máa gbèjà mi lọ́wọ́ Grace Ọlọ́run ló máa gbèjà mi wọ́n mọ̀ pé mi ò mọ òyìnbó sọ wọ́n mọ̀ pé Yorùbá gan Yorùbá mi ò kò correct torí yẹn ni òun náà ṣe ń cheat mi òun ni Grace ṣe ń cheat mi Grace mọ̀ pé òun gbóyìnbó ju kan fi lọ ó fẹ́ fi òyìnbó cheat mi ẹ gbà mí òyìn Grace fẹ́ fòyìnbó cheat mi ẹ gbà mí ẹ̀yin ará social media ẹ gbà mí Grace máa fẹ́ pa mí ẹ gbà mí ó máa fẹ́ pọ̀tá mi Grace ẹ máa gbà mí lọ́wọ́ Grace láyé mi ẹlẹ́dàá mi o orí mi ẹlẹ́dàá mi má máa sùn orí mi ẹlẹ́dàá mi má máa gbàbọ̀dé èèyàn ò pè mí ó dẹ̀ ló pè mí Ọlọ́run o ṣé bójú ayé ṣe rí rèé ṣé bó ṣe parọ́ mọ́yàn èmi ò parọ́ mọ́yàn rí o èmi ò kí ń parọ́ mọ́yàn o ẹni tí mo bá parọ́ mọ́ kó bọ́ síta o ẹni tí mo bá parọ́ mọ́ kó ní báyìí ni o kó bọ́ síta èmi ò mọ̀yán pa. parọ́ mọ́ o mi ò dẹ̀ mọ̀yán. ṣé lójú oorun ni obìnrin tí ń lépa ẹ̀mí mi ti pẹ́ Ọlọ́run ni ò fẹ́ dá mi kan tí ó sunwọ̀n orí mi kọ̀yà. Fọláṣadé AJ I don't even know you that question I don't even know you Fọláṣadé AJ ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn ẹjọ́ bá mi máa kọ ẹ bá mi kọ́mẹ̀ntì sí comment section kí náà ti ń pè obìnrin ẹ bá mi bí pé nígbà wo ló pe kọfí ẹ bá mi bí ẹjọ́ àwọn èèyàn burú o ẹ máa wọ àwọn tọ́jọ́ ń kó American gang káàkiri àwọn onírọ́ ṣé ẹ ti rí wọn àwọn onírọ́ àwọn tó máa sọ̀rọ̀ tán tó máa láwọn ò sọ bẹ́ẹ̀ ṣe rí àwọn kìkìdá onírọ́ ṣé ẹ mọ̀ pé Rich Grace náà join wa láàrin ni wọ́n dẹ̀ ṣe join wa kíní Elégùṣì ló fi wọlé Elégùṣì òun ní Rich Grace fi wọlé sí wa lára ẹ jẹ́ máa gbọ́. Conflict didn't come ordinarily that day. You guys. Wà lásán. Kì í ṣe pé toró mọ́ògùn wa ò òun náà dúró nídúró pé kó sọ ilé kóun lè fìdí ẹ̀ múlẹ̀ ni. It was a Friday.
And that Friday should be 6th or 7th September, if I am not wrong. I keep dates because secretary in back then. She has called several persons. According to her, Walo to pè mí, olóòpẹ bàbá Mohbad, wípé lórí ọ̀rọ̀ pé wọ́n ní kó sign form, ó ní Erelu sọ pé monitor. Ẹni tí Erelu bá sọ ní kẹ́ ṣe. Mo ní kò tí tó nǹkan tí gbogbo èèyàn máa bínú sí. What you get? Ìgbà tó fi máa di wípé ó dọ̀rọ̀ orí agbágbé. Iná ti jó dórí kókó now. Why are people not following? Gbogbo nǹkan ti dàrú kọjá bó ṣe yẹ now. And I needed to say, did you not hear me? When you came to ask me, I don't even know the form. I have not seen it. Nothing. And that's why I played it. I have still said, let Comfy go. And that is why, that was why you played it. Or that was why you record. Don't bring lower pay kilo de to fi record. You said that was why you played it. Shall you put him on Nafi kilo green? Shall you put him on Nafi kini? Why did you record her? You wanted that was why you played it. Nígbà tó wá parí ọ̀rẹ́ torí that was why you played it. Ṣé wọ́n bi ẹ́ pé that was pé why did you play it ni? Ìgbà tó fi máa di wípé ó dọ̀rọ̀ orí agbágbé. Iná ti jó dórí kókó now. Why are people not following? Gbogbo nǹkan ti dàrú kọjá bó ṣe yẹ now. And I needed to say, did you not hear me? When you came to ask me, I don't even know the form. I have not seen it. Nothing. And that's why I played it. I have still said, why did you record her? Tí kò bá ń ṣe pé ẹni bí ni ẹ́. Why did you record that? Wọ́n gbogbo story tó sọ. That was why you played it. Ṣé question tí wọ́n bí ẹ́ nìyẹn? Ẹ máa gbọ́ question tán bí o. Ẹ jọ̀ọ́ ma, ẹ má mọ́ mi rí ìdúró ẹ má gbénu mà. Nǹkan kan gbé mi lọ́kàn máa sọ́tẹ̀ ìwà ń bì. Ẹ jọ̀ọ́ ma, mo kàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín mà tí lè fi pé mo kàn ní kí n béèrè ni. Mọ́ mi ẹ jọ̀ọ́ ma, mo kàn fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́ ma, kí ló tẹ rìkọ́ọ̀dù àti kọfí? Ẹ ṣe Ada fún yín láyé. Ẹ ní mọ ìkorò bíi tí wò mọ. Ẹ wá gbọ́ gbogbo story, ẹ bá gbogbo ṣe sọ gbogbo story o. Ṣé ẹ rí gbogbo story one simple question náà bí one simple question. Ó wá sọ gbogbo story yẹn. Ó fi carry wọn away from that question. Ẹ wo ibi tó lọ land sí. Ṣé ó ti yé yín? Ẹ wo ibi tó lọ land sí. That was why I played it. Sign the form. Ó ní Erelu sọ pé monitor. Ẹni tí Erelu bá sọ ní kẹ́ ṣe. Mo ní kò tí tó nǹkan tí gbogbo èèyàn máa bínú sí. What you get? Ìgbà tó fi máa di wípé ó dọ̀rọ̀ orí agbágbé. Iná ti jó dórí kókó now. Why are people not following? Gbogbo nǹkan ti dàrú kọjá bó ṣe yẹ now. And I needed to say, did you not hear me? When you came to ask me, I don't even know the form. I have not seen it. Nothing. And that's why I played it. I have still said, let Comfy go. Let people go to Comfy stage and go and search it out. Over 15, 16 videos of character assassination. Kí ni character assassination bẹ́ẹ̀? Ìwọ ló sọ pé àgàgà tó bá tutù. Ó ní aṣẹ́wó ni ẹ́ tẹ́lẹ̀. Mo dẹ̀ post ẹ̀. Àbó mọ nǹkan oríṣiríṣi tó sọ. So kí wá ní nǹkan kí ni character assassination bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni? Kí ni character assassination níbẹ̀? Mo bí ẹni náà. Kí ni character assassination? Rich Grace, ọ̀rẹ́ sú mi o. Ọ̀rẹ́ ó sú mi gan ni. No offense. Wọ́n ló ń sọ̀rọ̀ kíni kan tó ń sọ̀rọ̀ oríṣiríṣi.
ó wá yá ń sìn òun sọ pé kinní kan character assassination ta ló assassinate character ẹ ṣé èmi mo ní kó sọ pé àgàgà tó láti tutù ni ṣé èmi mo ní kó máa sọ story testimony tó yẹ kó ṣe ń church ká ní church ló ti give testimony yẹn sìn kò sẹ́ni tó máa fún ẹ ní backlash kò sẹ́ni tó máa fún ẹ ní backlash kò sẹ́ni tó máa fún ẹ ní backlash ó bọ́ síta ó bọ́ sórí ibi tá ti ń give ara wa ní gbàgbós tó ti ń wá àwọn tó ti wá nǹkan tó máa fi bú ẹ ó wá kúkú wá ṣàlàyé fún wa ó bìlíìfì pé bóyá ó mọ̀rọ̀ sọ ó rèé pé bóyá ó mọ̀rọ̀ sọ ó jẹ́ mọ̀rọ̀ sọ náà á jẹ́ fún ẹ jẹ á jẹ́ fún ẹ jẹ gidi mo ń bọ̀ ọ́ ṣó ti ọ̀rọ̀ ń bẹ̀. Can you hear that? Mo máa ń tákà ní pẹ̀lú àwọn ọkùnrin. That means wípé mo máa ń fi àwọn ọkùnrin ṣakọ. Mo máa ń mú ẹni ọkùnrin tó bá ti wù mí. Tí bá ti do, tí bá ti rí wípé eléyìí kò ṣe kiri, màá fílẹ̀, màá tún lọ síbòmí. Tí bá ti rí pé kiri kan bá ti rí pé lẹ́yìn bóyá wọ́n mi 1 second máa ní, màá tún fílẹ̀, màá tún lọ síbòmí. Kí ló dé? Grace ṣó fẹ́ parẹ́ ni. Grace ṣó fẹ́ parẹ́ ni. Màá tún mọ́ crate of star. Àgàgà tó bá tutù. Abájọ náà kò kúrò lára ẹ̀. Wèrè ara ẹ̀ ò kúrò lára ẹ̀. Olóṣó tó jẹ́ nígbà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó sọ yẹn kò tí kúrò lójú ẹ̀. Ìwọ tó ń ṣe oúnjẹ wá láti Ìbàdàn wá sí Èkó fún bàbá Mohbad. Olóṣó nìyẹn. I was an adulterer. Mo máa ń tàkà ní pẹ̀lú àwọn ọkùnrin. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kákọ̀ọ̀kan máa ń mú tán àgàgà tó bá tutù. I look at men in night club. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kákọ̀ọ̀kan máa ń mú tán àgàgà tó bá tutù. You this woman, you want to buy yourself? Ó máa ń wo ọkùnrin ní night club. Kò kúrò lára ẹ̀. Wọ́n ìyẹn ò tí kúrò lára ẹ̀. Ó sì wà lára ẹ̀. Òyìn ṣaṣẹ́wó ẹ̀. Ó la ojú ẹ̀ sílẹ̀. Ó lọ fẹ́ ọkùnrin tó ń gba 20 years lọ́wọ́ ẹ̀. Ó lọ fẹ́ ọkùnrin tó ń gba ogún ọdún lọ́wọ́ ẹ̀. Rich Grace. Nísìnyí wá ń wá ẹgbẹ́ àbúrò ẹ̀. Bàbá Mohbad ẹgbẹ́ àbúrò ẹ̀ ni o. Ẹgbẹ́ àbúrò ẹ̀ ni bàbá Mohbad tó ló ju bàbá Mohbad lọ. Wọ́n lọ ní 58 years ní ẹ̀nà. Abájọ tó fi ó ti ohun bó ṣe rí. Ogbó kọjá ìjẹ gan lọ. Ṣé ojú ẹ̀ òjò ojú 60 ni? Ṣé bàbá Mohbad tí wọ́n 48 ó ti wọ́n 58? Ó wá fẹ́ máa ó tún wá háì bàbá Mohbad. Ó ṣàfẹ́ enter bàbá Mohbad by fire by force. Rich Grace.
Grace. Wo. Ṣọ̀jẹ̀ ń dákẹ́. Ẹ bá mi pín fídíò kó dọ́dọ̀ Grace o. Ìlànà bàjẹ́. Grace. He campaign. Grace. Ìwọ ló ń wá kíní náà. Ìwọ ló ń pe ṣoṣo ni. Ìwọ ló ń pe ṣoṣo. On the platform, just me. Vengeance came and said. Ìwọ ló ń pe ṣoṣo náà. Wàá dẹ̀ ní ṣoṣo o tí mọ̀ kankan. Ṣé èmi lèmi assassinate character ẹ̀ bẹ́yìn? Báwo mo ṣe assassinate character ẹ̀? Dá mi lóhùn o. Báwo mo ṣe assassinate character ẹ̀, Grace? Down now. Ẹlẹ́sìn. Wọ́n lọ ń parọ́ mẹ́mi. O ti parọ́ mọ́ mi, you cannot go free o. O ò lè lọ free, o ò ní lọ. Mi níjò lọ, o ò ní lọ Grace. O ò ní lọ Grace. O ò ní lọ Grace. Gbà bẹ́ẹ̀. Màá ṣe é ṣìbáṣìbò ni, o ò tí mọ̀ kankan. O ò tí mọ̀ kankan. Wọ kínní. The part of Christianity all my life, I am not saying I am perfect. Me that you see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men, I was an adulterer. Do you think that I want the part of Christianity all my life? I look at men. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Do you think that I want the part of Christianity all my life? Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. Me that you see, I was an adulterer. Mo máa ń tákà ní pẹ̀lú àwọn ọkùnrin. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. I look at men ní night club. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. Kẹ́yìn lẹ́fẹ̀ẹ́ jọ́ọ̀jì mi ni. Ẹni yín lè condemn me ẹ̀bínú ni. But you cannot send me to hell. Neither can you qualify me for heaven. Do you think that I want the part of Christianity all my life? I am not saying I am perfect. Me that you see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men, I was an adulterer. Do you think that I want the part of Christianity all my life? I look at men. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Do you think that I want the part of Christianity all my life? Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. Me that you see, I was an adulterer. Mo máa ń tákà ní pẹ̀lú àwọn ọkùnrin. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. I look at men ní night club. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. Kẹ́yìn lẹ́fẹ̀ẹ́ jọ́ọ̀jì mi ni. Ẹni yín lè condemn me ẹ̀bínú ni. But you cannot send me to hell. Neither can you qualify me for heaven. Do you think that I want the part of Christianity all my life? I am not saying I am perfect. Me that you see, I was an adulterer. Me that you see, I was an adulterer. I look at men, I was an adulterer. Do you think that I want the part of Christianity all my life? I look at men. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Do you think that I want the part of Christianity all my life? Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. Me that you see, I was an adulterer. Mo máa ń tákà ní pẹ̀lú àwọn ọkùnrin. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. I look at men ní night club. Tí mo bá gbé ẹsẹ̀ lé star, kátàn kan, màá mú tán. Àgàgà tó bá tutù. Kẹ́yìn lẹ́fẹ̀ẹ́ jọ́ọ̀jì mi ni. Ẹni yín lè condemn me ẹ̀bínú ni. But you cannot send me to hell. Neither can you qualify me for heaven. Do you think that I want the part of Christianity all my life? Wèrè játijàti. Ṣáàjẹ́ ń fi ẹ́ lọ. Anybody tó bá ti ní moderator, please drop it. Ẹ bá ti ń sọ̀rọ̀. Màá dẹ́ni ẹ padà. Nonsense.
ìwọ tán ló ń ṣe játijàti lórí cyberspace. Ìwọ náà wá ń parọ́ mẹ́mi ó láà sọ̀rọ̀ lánàá kó tó wá sọ́dọ̀ ọ̀dàmọ̀rí. Ṣé lójú oorun láti sọ̀rọ̀? Nonsense. Lẹ́ṣọ́ ara ẹ̀. Wọ ìjọ́tì. So kò jẹ́ bó ṣe jẹ́. Èmi àti kò pè mí o àjọ sọ̀rọ̀ o. Èmi àti àsọ̀rọ̀ kí la fẹ́ máa sọ. Eré wo la jábẹ́kùn ṣe? Èmi àti ẹ̀ bó ṣe wà yẹn. Èmi àti ẹ̀ bó ṣe wà yẹn. Kó rọra dirẹ̀ mú. Èmi àti àsí nínú kìíní kó dirẹ̀ mú. Ìjọ́ òun ti porúkọ ẹ̀. Ìjọ́ òun mo ti wá fún. Ìjọ́ òun mo ti wá fún. Tí ò tún ní lè dúró kó dúró. Wá fẹ́ torí pé o fẹ́ lọ rìkúrútù pílátífọ́ọ̀mù kan tí ìyẹn dẹ̀ gbọ́n jù ẹ lọ. Ìyẹn ò kì í ṣọ̀lẹ̀ bí ìwọ. Ìyẹn dẹ̀ rọra ṣe kí ni ìyẹn dẹ̀ rọra mú fún ẹ ní sáìzì ẹ pé irọ́ o ìyá o. Ìyẹn ò dẹ̀ fẹ́ kò fẹ́ pajá lọ́bọ̀ kò fẹ́ kó wá ṣe àlùpàídà fóun lórí pílátífọ́ọ̀mù. Wá sọ pé o pè wá wo gbogbo kíní àwọn ọ̀rọ̀ yẹn ó fi ń gbé mi mọ́ra ni àmì ó fi ń gbé sọ̀rọ̀ fi ń gbé àmọ̀rí mọ́ra ni ìyẹn náà dẹ̀ ti gẹ̀ẹ́tì ẹ̀ ó ti gẹ̀ẹ́tì ẹ̀ ìwọ kìíní burúkú ẹ̀ mi ìwọ á fẹ́ máa ṣe kìíní fún o ò tí pọ̀ tó you never reach yeah nonsense. Okay. Disconnected. Ẹ kálẹ́ o. Connected. On point, ẹ kálẹ́. Yes, ma. Mommy coffee. In fact, for a very long time, you know me ò dùn lẹ́nu. Kí ló ṣẹlẹ̀? Mo náà fojú bàbá Mohbad rí ní ọ̀dọ́là. Tí mo dẹ̀ rí àwọn tó ń bá wọn jà lọ́dọ̀ bàbá Sàkí kan wà fún láti back to back till now. Ó náà ni mo sọ wípé kí èyí tí spicy gc fi ń rẹ́rìn-ín bíbá yìí kó náà lọ sí live kó má kàn máa rẹ́rìn-ín just ẹ̀rín lásán kó lọ sí live. láti 2023 ma yóò rí attack don darí kọ bàbá Mohbad because I was in the live. Báwo ni not on the original stage. Kí ló ṣẹlẹ̀? Kẹ jẹ́ kí n sọ bí story yẹn ṣe jẹ́ ní lọ́sàn-án yìí. Promotion wa bí máa ṣe mo fẹ́ post lórí page mi. So mo ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ mọ TikTok náà kò gbé kíní wa ó kò gbé wicked lady yẹn dá. Mo kàn máa rí this wicked lady ní kíní jẹ́ tẹ wò nǹkan tó ń sọ ń bẹ̀. Mo wọlé nìyẹn. Èmi ò tiẹ̀ mọ̀ pé abẹ́ títí kù ṣe ni mo wà. Okay, kíní ló jẹ́ kí n wọlé. Lady kan tí máa ń fún lákùnlé tó máa ń wá sọ́dọ̀ yín. Madam Suzy ni mo rí bẹ́ẹ̀ tí mo fi wọlé. Nígbà tí mo wá wọlé mo rí African TV, mo rí Ọmọlọ́lá kan, mo ṣáà wicked lady mo di identify bọ́ ẹni tèmi tẹ̀ tí wá wọlé sí lábẹ́ mi ò mọ̀ pé òun ni ó wá jẹ́ títí ibi tí mo ti ń sọ̀rọ̀ lọ. Ìyẹn ló wá sọ fún mi pé pé kí n calm down pé wọ́n á òkè wọ́n á rí pé títí kù ṣe ìyẹn òkè ló wàhálà náà.
bí tọ́pìkì tí mo bá bá get lady wọ́n á play life tó wà tí láti àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ wọ́n gbé bàbá ṣe pé in fact blessing gan wá sí life yẹn lọ́sàn-án get lady ó identify ẹ̀ tó sọ fún. Okay, blessing wá sọ́dọ̀ Àdùkẹ́. Mo bàbá ó wá sí show yẹn. Ṣé sí ọ̀dọ̀ Àdùkẹ́ àbí ọ̀dọ̀ Láti? Ọ̀dọ̀ Àdùkẹ́. Àdùkẹ́ rí Àdùkẹ́ ní pé kó wá sókè tí ó bá kí n sọ mọ́ àpẹẹrẹ. Ó ní kó mọ̀ kó òun rí ẹ ó ti wọlé. And ẹ̀mọ̀ kó tí mo Ṣọ́dẹ̀ wá sókè oníwà. Wá kò wá ojú sá lọ. Ó lè lọ àkáǹtì mi fún màmá gbọ́. Torí tí kí ni ò bá ká blessing lára kò ní wà. Tó fọ́ tí mo fọ́ fún jù ní African TV tí mo pè lọ́tà bàbá ó wá fún láti back to back. Ẹ̀fọn ní kudos ẹ̀ pé yes you are a matured man. Till now ṣì yá mi lẹ́nu. Gbogbo gbàgbós in the last 8 months on Baba's side gbogbo àwọn I'm not even taking anybody out of it. Straight up right now this is going to I've not seen anybody only for Láti back to back. Ẹ mọ nǹkan tó wá fún ní jù nínú show yẹn. Gẹ́gẹ́ yẹn ń play ẹ̀ fún wa live ni o. Tòróhùn wà ní Àdùkẹ́ wà nínú show yẹn. Pàtàkì Àdùkẹ́ wá nínú yẹn Àdùkẹ́ wá ṣáláàtì sí recording. Ẹnìkan nínú àwọn ó wà lọ́dọ̀ bàbá Mohbad tí ní dárúkọ ẹ̀ ń sìn for posterity's sake. But when the event unfolds, it will reveal itself. Ẹni yẹn wà nínú abẹ́ Láti yẹn, ó wá rẹ́rìn. Àdùkẹ́ wá láti challenge ẹni yẹn pé báwo ló ṣe máa rẹ́rìn nínú life tó fi fún bàbá Mohbad. Platform wo lẹ́yìn ẹ wà? Platform wo lẹ́yìn ẹ wọ́n sábà wá? Mọ̀mí kan fi ẹni sùúrù the event will unfold itself. Mo record ẹ̀ láti dọ́jú mo ti wà ní interest ní òkèlè justice for Mohbad. Mi post anything rí nípa justice for Mohbad. Àfi fídíò Mohbad nìkan. Ó dẹ̀ ti pẹ́ tí mo post ìsàlẹ̀ post mi ló wà. Mo kọ̀ torí mo like video yẹn mo kọ̀ fi síbẹ̀ fún research pé tí bá tẹ̀ fẹ́ wojú ọmọ yẹn lẹ́kọ̀ọ̀kan. Omi máa post ẹ̀ torí mo ṣe recording yẹn ni máa post ẹ̀ mo dẹ̀ máa tag yín. Bí a máa make sure kékeré tó sùn lálẹ́ máa post ẹ̀. Mo lè post like 5 videos. Máa tag yín. So I don't want to look at take it. I want to handle the situation maturely so that I'll be in a better position, you know, when things start unfolding because it will continue to unfold. I want to one in the show here won't take it easy. They are holding it firmly. Be some Goshen DOCM, not she did because they were angry. Àdùkẹ́ almost cried. Nígbà t'Àdùkẹ́ wá challenge ẹni yẹn pé báwo náà ṣe máa ṣépè fún wọn ní pé wọ́n máa ráàpù Blessing pé bàbá Mohbad máa fọwọ́ ara ẹ̀ ráàpù ọ̀tá Blessing àti ọ̀tá àdúrà bó ṣe ráàpù Mohbad tó gbàgbé ẹ̀ sínú mọ́ṣúárì. Wọ́n dẹ̀ ń wá lẹ́yẹ kọ̀ọ̀kan bó ṣe wá lẹ́yẹ kọ̀ọ̀kan ẹ̀ tẹ́lẹ̀ bá ti ṣépè tiẹ̀ ó ní wúmà kan adékiní kan ó máa ṣá wọn ní 1000 coins. Ìyá bọ́lẹ̀ ẹlòmíà tún wá ẹni sùúrù ṣe rí Adéwùmí tí wọ́n celebrate tó padà wá yẹn òun ló tún jíjà Láti
Adéwùmí tán celebrate lẹ́nujọ́ mẹ́ta òun ló tún ṣáná sí láàdù fún láti òun ló jẹ́ kí egungun láti. tọ́rẹ̀ yọmí lọ ó ṣẹ̀ṣẹ̀ padà wá ní ogun wọn wá celebrate ẹ̀ pé kó tún padà wá yẹn. orúkọ rẹ̀ yọmí yẹn náà. standard. ok. Adéwùmí ló engineer òun ló ṣáná sí láàdù fún láti ló ṣe le tó yẹn torí owó tó ń fún wọn tó máa fún platform. bí kì í ṣe fún wọn jẹ bí gẹ́ àdùkẹ́ yẹn ṣe ń fún wọn jẹ back to back ó dà kí wọ́n wá sọ jí pé ó dà kí èèyàn bàbá kan ti wà ń bì yìí o wọn wá lè fara dà mọ́ gbogbo wọn wá ń bọ́lẹ̀ one by one láti wá pa aṣọ. Now the question is. Spicy gist dẹ̀ wà ń bẹ̀ ó ń rẹ́rìn àbí spicy gist wà ń bẹ̀ ó ń rẹ́rìn ẹ̀rín yẹn náà no spicy gist mori spicy gist wà ń bẹ̀ ó ń rẹ́rìn ẹ̀rín yẹn ńgbà tí Àdùkẹ́ tó tún wá sọ lọ́dọ̀ Àmọ̀rí ẹ̀rín yẹn ni spicy gist tún gbé débẹ̀ tó tún rẹ́rìn ẹ máa wọ àwọn àwọn first born bàbá Mohbad bẹ́ẹ̀ yẹn o ṣé báwa ṣe ń ṣe nìyẹn wọ́n gbé bàbá Mohbad ṣe pé lójú spicy gist ò lè lọ ṣáná sí loud kò lè lọ ṣáná sí loud young daddy òun ni wọ́n lè máa bú àti Comfy ẹnu wọn gbọ́rọ̀ Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀ ẹlẹ́nu razor èmi lẹ́lẹ́nu razor wọn lè bú èmi ni wọ́n máa bú bàbá Mohbad ẹ̀rí tó dọ̀rọ̀ owó tó ń sọ pé ó máa ti lọ ṣáná sí ládùúgbò yẹn òkò ṣàṣì ní lóru ó dọ̀rọ̀ owó ń sin gbogbo wọn ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ wọ́n bú bàbá Mohbad kò lè ọmọ yẹn ò lè lọ ṣáná sí loud kó máa gbèjà bàbá Mohbad ṣé ti rí pé àwọn ọmọ yẹn wọ́n wá bá wa ń bì báyìí láti 2023 ṣé rí pé mo ní gbogbo wọn gbogbo wọn rọra wọn wá láti ibì kan ni ṣé ti rí bẹ́ẹ̀ yẹn wọ́n bú bàbá Mohbad ìwọ tẹ̀lé wa comfortable àti jókòó síbẹ̀ ó wá tún wá lọ ń tàìpì ẹ̀rín inú ẹ̀ wá ń dùn okay. mo fọ o títí kù sí gbé sórí títí kù sí ní wọ́ọ̀wọ́ ni ó ti máàkì ẹ̀ ó ti ní wọ́ọ̀wọ́ ni o òun àti làtí àtẹnibọ́dì òun máa gbéná kó wọn lójú báyìí ni láti ìní ìlọ ó ti declare fún ó ti ní wọ́ọ̀wọ́ ni mo jẹ́rìí ẹ̀ títí kù bishop ó máa tẹ̀ wá fún wọn ni ó máa wá fún láti gbọ́ mo wá lè sọ spicy gist ó máa wá fún láti èyí tó wá yà mí lẹ́nu gbàgbàgbìrì African TV mo wo bàbá yẹn báyìí mo pe this is a man ọ̀pọ̀ ó sọ ó ní gbogbo pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ní èjì tó pẹ̀lú bàbá Mohbad pé kò wọ́ story. Kọ́rọ̀ ni màmá ó ga o kò anyway ìtọ́ nìyẹn bọ̀ nǹkan tó ṣe ìyá mi lẹ́nu lè ní ìyẹn pé ibi ijó márùn-ún sí gbàgbó fún bàbá Mohbad real enemy wọ́n ti ju lólóró lénìí ara àwọn tó fẹ́ forí làkúrò. Anyway, maybe as far as I'm concerned today, if anybody comes and say, if I attack I'm going to see such a person as a fake ass nigga. Henceforth, if I hear you say, if anybody does anything, and the next thing is to use Baba Mohbad's name as a shield. So níbo ni coach ní coach ń bẹ̀ ní coach ò wá ní coach ò tán láìfù ni kò yẹ kí coach tán láìfù níbo ni Grace wà àwọn níbo ni Grace wà Grace ò lè tán láìfù ṣẹ́ẹ̀rí
kan fi tán tẹ̀ fẹ́ forí lakú ẹ ti ya wèrè kí ni mo sọ fún yín ẹ ti ṣí èrè ti pẹ́ ẹ ti ṣí èrè ti pẹ́ ẹ wá kan fọ́ tẹ́fẹ́ fi ẹ wá kan fọ́ tó máa bá yín ṣe kínní olórí burúkú rich grace máa gbọ́ àwọn tó yẹ kán jẹ́ sójà wa àwọn tó yẹ kán máa bá wa defend àwọn yẹn náà tún bú bàbá olórí burúkú mi mọ́ bí tí mo ti bú bàbá àbí ọjọ́ tí bàbá ò sáìn tí mo ní pé tí mo sọ̀rọ̀ ń bì ó di pé mò ń bú bàbá ẹlẹ́sìn àbí nǹkan ṣẹlẹ̀ tí mi ò nílè sọ̀rọ̀ sí mo rò pé ti ṣe èrè láì ṣe pé bóyá mo sọ pé bàbá orí yín ò dá o orí yín bàjẹ́ o ẹ gbé jáde ibi tí mo sọ pé orí bàbá bàjẹ́ bring it out kẹ́mi wá lọ máa fẹ̀ fún lójoojúmọ́ ẹ̀ tún sọ pé ń jẹ́ America gang Mr. Bayo wọ́n mà yàn bú bàbá mi ò mà rí kẹ́ ṣe show mà jáde fúlàtì ẹ jáde fúlàtì o yes bàbá sọ pé bàbá bú mi náà don't instigate people now make them go fight. bàbá bú mi náà for mi ò ti torí yẹn kí wọ́n sọ pé bẹ́ẹ̀ bàbá orí yín bàjẹ́ orí yín ṣe but the main thing ni mo sọ bàbá ò sáìn mo dẹ̀ fi bínú sọ̀rọ̀ kí ló dé tẹ̀ sáìn mo dẹ̀ fi bínú sọ̀rọ̀. You understand Baba then. Baba, as far as I'm concerned, Baba Mohbad only, and he needs as much as possible. Bayo Millions, wọ́n ti ń bú bàbá Mohbad, ẹ jẹ́ lọ ṣáná sí láàlú fún láti. Ibo ni Gùrẹ́sì wà, ẹ bá wa pe Gùrẹ́sì jáde. Ṣé Gùrẹ́sì ò rí láìfù yẹn? Torí àwa tá a mọ̀ ṣe mọ́ yìí. Àwa tẹ́tílẹ̀ gbogbo irọ́ lẹ pa. Kí ni mo sọ? I stand gidigba ni mo dúró síbí. Gidigba. Gidigba ni mo dúró. Ẹ tí mo kọ. Àwa máa defend yín káàkiri. A máa defend yín. Ẹ̀yin wá ń sọ pé ẹ̀yin kó wa ẹwọ́ wa sẹ́gbẹ̀ẹ́. Mo ń gbọ́ Gùrẹ́sì níjẹta tó ké. Ìyẹn ń tẹ̀lé pé kémi wá máa sọ̀rọ̀ lórí platform òun yẹn tẹ́lẹ̀ pé kémi wá máa sọ̀rọ̀ lórí platform òun kémi wá máa kàn sọ̀rọ̀ lórí platform òun lẹ́nu Gùrẹ́sì ibo ni gbogbo yín wà tẹ́lẹ̀ lọ sí life lórí Láti tó bá ní kàn pé bó ṣe ń rí wa bó ṣe ń rí ni gbogbo yín kórí wọlé ojú òtí yín gbogbo yín kórí wọlé àwọn kọ̀mẹ́ spicy gist olólọ́rẹ̀rín ní abẹ́ Láti spicy gist lọ́rẹ̀rín lábẹ́ Láti spicy gist tó máa ń fún Láti jẹ lábẹ́ comment section spicy gist tẹ̀ wá sábẹ́ comment section mi bì ní last time ó wá ń bú èmi bì spicy gist wá ń bú mi lábẹ́ comment section mi spicy gist ẹjọ́ ṣé ibo ni kí lorúkọ gbogbo wọn àwọn àmì ọlásán gbogbo wọn yẹn tán láwọn fẹ́ bú mi àwọn fẹ́ ṣe mítìn fún mi ẹ̀yin máa ṣe mítìn fún mi níbo ni gbogbo yín wà ibo ni kóòṣì wà ẹ lè lọ sí kinní lórí bàbá ṣe bá sọ pé ẹ̀yin tẹ̀sẹ̀ tẹ̀ di eṣú tẹ̀ di esunsun tẹ̀ di esunsun wá ní 9 minutes ẹ ní àwa ò mọ̀ sọ àbí àwọn ò mọ̀ sọ àmọ́ ṣe ẹ̀yin wá jẹ́ ẹ̀yin lẹ́fẹ́ ṣe ẹ gbé fámìlì yín pamọ́ ẹ jẹ́ lọ reply Láti àbáwọn bá lè ṣe ọkàn fún wọn ṣẹ mí. Ẹmu tó fẹ́ mọ̀kọ́ tó ṣe tó yà lẹ́nu pé ká ní pé wọ́n kàn ní. àbáwọn bá lè ṣẹ mí. It wasn't a sudden show. It was a pre-planned show, funded. Because if you look at in fact, African TV. Spicy gist, come tó fẹ́ sọ fún mi kọ́ sábẹ́ comment section mi. Má wá síbi kó wá di
shouting direct lémi lórí platform. Don't come here to turn yourself to a shouting direct on my platform. Ta ló ń jẹ́ you? Kí ni you tún ṣe ń bẹ̀ yẹn? Mi ò mọ you olórí burúkú. Ó lè ṣàwọn tó yẹ kán lọ tan láìfù fún Láti nìyẹn o. Wọn ò tan láìfù fún Láti. Láti gan mọ̀ pé tí bá fẹ́ ṣe mẹ́wàá fóun mo máa ṣe mẹ́wàá fóun. Láti gan mọ̀ ó tẹ̀ dàbí ipò bú mi bì kan. Tẹ̀ dàbí ipò bú mi bì kan. You can director, maybe greedy or something that really man, I feel for Africa. Mohbad. Before the ratings I give that Africa people don't do. Ṣé ibi owó nìkan lẹ́yìn ti mọ̀ pé ẹ ti máa ṣe gbìgbìgbì. Mo sọ̀rọ̀ sí pé tó bá di on the 10. Tó bá di on the 10 tá a bá mọ bí sí chain of custody ń lọ wọn pé kínní wọn máa kó sílẹ̀ ìwọ ń sọ wípé my receipt ṣé mi máa sọ fún olówó bó ṣe máa ṣe náwó ẹ̀ ni àbẹ̀wò àgbà mi ni. Ojú ìdágẹ́yọ̀ máa kẹ́sẹ̀ ní Bísọ̀tò. African TV, from today henceforth, I can never have a negative impression of him again. Nayi, he's proved himself, he's proven to be a honorable man. If you don't like it, go to places. But he defended Baba. Can't even defended Baba ferociously. Susie will also defended. Omolola defended. Titi Kush, and the lovely Aduke. Uruko Aduke yẹn tẹ ló máa ń jẹ́ kí n sá fún péjì ẹ̀ tí bá ti rí the wicked lady, the wicked, very wicked lady. Tí bá ti rí very wicked lady bá máa kọ́ ọ̀rọ̀ ajá pa mi. Máa wò pé ilé ìkẹ́lẹ́ máa wicked sí bàbá Mohbad. Mi ìmọ̀ kọ́ ọmọ gidi ni. Èmi mímọ́ ẹ̀ kàn sọ fún mi pé dẹ́ntì ìdí kíní tó máa lóhùn wicked yìí dẹ́ntì ẹ̀gbọ́nsẹ́ o. Àṣé ọmọ gidi ni. I'm so disappointed till now. Ọ̀sẹ̀ kan ló yẹ kó fi ṣọdún ìpè fún Láti náà. Ọ̀sẹ̀ kan kó máa lọ. Wọ́n máa bọ́ ṣe ń ṣe fún ní Ìṣẹ̀lẹ̀ ní kó máa ṣe fún ní Kérúbù. Kó máa ṣe fún di Ògùn, kó máa ṣe fún ní Rìdìm. Kó máa wúrì fún kó fa ẹ̀pọ̀n ẹ̀. Òun fún ẹ ló tún lídìí èpè yẹn ló yà mí lẹ́nu. Ó ní bàbá Mohbad ó lè kí ló dé ẹ̀yin ara wa ẹ̀yin tẹ́ máa ń fi ìyá tákìn bàbá Mohbad ojú ẹ wá lọ jà ogún wà ń ta o. Mi ò ní sọ jù yẹn lọ. There is war, fire on the mountain. Talk about Manjaro first. And there is nowhere you are going to run. Anybody to buy one dollar, to buy one excuse, to buy go pin, to buy an excuse. Attack Baba. I don't believe anymore. If the bad day of getting me, everybody sorrow. We have so many fake bitches and niggas out there. You know. Now, what is your level? One belly, third world war. I think Hitler. You put the launch here. I need that one more job. One more going bala. Need our squad. I need lieutenants, the brigaders, and do my front. I'll keep bad warriors. In fact, we are Láti sinmi. We are Láti shish up in the next 1 month. Nǹkan tí bàbá, ó ti Láti sọ lẹ́yìn sí bàbá ẹ̀, tó ṣe sí bàbá ẹ̀. Tó bá yẹ pé àwọn tó ń fọ́ọ̀mù ìyá attacking bàbá Mohbad àjẹmí
In fact, in the next 1 month, kò yẹ kí láti kó gbá wọlé finally. Back to back. Let's talk about Majago first. In fact, tó bá ní the data, 24 hours data, wọ́n fi gbógun ti láti fọ́dún kọ, a máa dáwọ́ ẹ̀, a máa ṣí GoFundMe fún. Special GoFundMe for That's goes with Lati. Lati must go fund me. Orúkọ tá máa fi ṣe nìyẹn. So that owó yẹn a máa fi máa ra data fáwọn tó máa bá láti jà. Iṣẹ́ máa fi kíní bojú. Orúkọ bàbá Mohbad bojú. Orúkọ bàbá Mohbad bojú. Woman yẹn ẹ̀yin orí pọ́ sí mi lára ẹ̀ látijọ́ àtìgbà tí Adéwùmí ò ti wà ní. Adéwùmí ló máa ra kinní fún. Adéwùmí ló máa ń fún ní gift. Tó bá ta Adéwùmí ló máa ń sọ. Ló ń bá ń kúrò lẹ̀. Òun ló ń bá ń kúrò lẹ̀, thank you. Adéwùmí á máa fún ní gift, á máa fún wọn gift. Àtìgbà tí ò ti sí gift. Wọ́n ṣe pé kí bàbá turn by turn. Ó ní. Rí pé gbogbo wa táwọn ọmọdé mi thank you. Ìgbà tó ti lọ tó ti lọ yẹn. Tó jàjà tún dé báyìí èpè ni. Òun ló dé gbogbo nǹkan tí tó ń ṣe ń gbà yẹn. Adéwùmí ni. Tó bá ń fún ọ ní. Miss Bayo Millions, ẹ yàtọ̀ life lálẹ́ o. Coach, ẹ tán life lálẹ́ o. Èmi gan bẹ́ẹ̀ mi ṣe wà. Èmi gan mo ti wà ní sabatically bí mo ṣe wà. Mo wà ní sabatically. Mommy coffee. In fact, sabatically yẹn a fún yín automatically. Ó tẹ̀ tí ó wà ní sabatically. Ó wà ní sabatically wo. At least àti ní àwọn ọmọọṣẹ́. At least àti láwọn ọmọọṣẹ́. Àti ní spicy gist. Àti ní kí lorúkọ tó lò ń jẹ́. Àti ní gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn àti ní kọ́ lọ máa kọ́mẹ́ǹtì. So gbọ́dọ̀ tí wọ́n fi kọ́mẹ́ǹtì fún Láti. So wọ́n lè kọ́mẹ́ǹtì fún Láti. So kò sí àwọn tó kọ́mẹ́ǹtì sọ́dọ̀ Láti. Mi ò believe pé kò sí ẹni tó lọ kọ́mẹ́ǹtì tó máa kọ́mẹ́ǹtì kiri yẹn sọ́dọ̀ Láti. Mi believe. Wọ́n lè kọ́mẹ́ǹtì. Ká máa rí pé Láti wá ń dárúkọ wọn. Pé Láti ó tún mú wọn, wọ́n kọ́mẹ́ǹtì. Wọ́n mọ́ṣẹ́ ni. Wọ́n ní gbórí, wọ́n ní forí balẹ̀ so that wọ́n ní calm down ká kọ́ wọn níṣẹ́. Wọ́n calm down. Ẹ̀yin tẹ́ calm down kẹ́ kọ́ṣẹ́. Lẹ́yìn máa sọ pé ẹ fẹ́ bú èmi. Ẹ̀yin tí mo ń wò wọ́n pé ẹ lọ máa bú mi. Èmi lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ àbí? Ẹ lọ continue. Ẹ̀dẹ̀lẹ̀ lọ́wọ́ bàbá Mohbad. Ṣé ẹ̀dẹ̀ lọ́wọ́ bàbá Mohbad nìyẹn? Mi ò rí rẹ̀. Láti 2023 kò sẹ́ni tó. Àwa ta máa ń lé àwọn èèyàn wọlé. Àwa ta máa ń lé wọn wọlé. A máa ń lé wọn wọlé. Wọ́n tún fagídí jájà. Àti tó máa ń sọ ìbò yẹn tó wọ̀n ẹ̀fẹ́ yẹn kí lórúkọ àǹtí yẹn náà. Ó ti káàmù sí ìṣá. Àǹtí ó dàgẹ́ ẹ̀gbọ́n Andy ni. Tó lóun lecturer tó jẹ́ lecturer yẹn. Ṣé Ngozi? Àtẹ̀nà ló sùn. Gbogbo àwọn ogun tó ti já lóyè. Àwọn ta lé wọlé. Ngozi. Àwọn bí pápá ní àná wà. Àwọn bingo. Ṣé rí láìfù tí bingo gbé ní lọ́wọ́lọ́wọ́ ẹ̀? Èmi tí mo sọ di ẹjọ́ arinlẹ̀ nìyẹn. Èmi sọ bingo di ẹjọ́ arinlẹ̀ nìyẹn. Wọ́n chairman. Chairman. Àwọn orúkọ bọ̀bọ̀ agbowórin yẹn. Èmi tèmi ti jagun ti pẹ́. Agbowórin yẹn. Kí ni wọ́n ti pè PS?
àwọn ilé ìwádìí wọn wá dé ní pọ́tátò ẹ wá ní kan fọ́ olè yìí fẹ́ máa bú o. Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ ẹ má sọ ẹ̀ mọ́. wàhálẹ̀ báyìí wá jẹ́ ká wá lọ jà bá lọ. So kí spicy gist tí bá ti ráwọn èèyàn wájú. instead tí spicy gist táwa máa sọ pé òun fẹ́ máa ṣe laughing gẹ̀rẹ́tì fẹ́mi kó lọ ṣe láìpẹ́ fún láti wà bẹ́ẹ̀ bú láti dáàgì láti gbogbo àwọn panelist ẹ̀yẹn mú wọn one after the other bí mo ṣe ń sọ wọ́n de wúrẹ́ mo sọ wọ́n da láǹgbá lórí bí mo ṣe ń sọ wọ́n doríṣiríṣi lórí Facebook mo sọ wọ́n di kinní lórí kinní ẹ̀yin ò rí kankan ṣe o ẹ̀yin ò ṣẹ́yìn gbé Elégùṣì sórí péjì yín ṣe gbé sí rí ṣé ẹ lè gbé sí i ẹ̀yin dẹ̀ fẹ́ dáàgì kan fọ́ ẹ máa múra ẹ múra gidi ẹ múra o. ẹjọ́ ló ń fẹ́ lọ ṣe máa ilẹ̀ tó ṣù mo fẹ́ ṣe máa post ẹjọ́ lọ post àwọn fídíò tí mo ṣe fẹ́ post mo lè delete ẹ̀ later but máa post ẹ̀ ṣá ẹ take care ma. All right ó dàbọ̀. Ìyá Ọ̀yọ́ Mama Ayike sexy how are you doing? Good evening, ma. Good evening. Mommy. Kini, go to bed. Go to bed. Ìyá Ọ̀yọ́ ṣe wà ń bẹ̀ àbí Ìyá Ọ̀yọ́ ti sùn ni Mọ́mí Àníkẹ́. Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ o. Ẹ kú iṣẹ́ mà. Ẹ kú ètò mà. Kò ní rẹ̀ yín kò ní sú yín. Á láṣeyọrí. Ẹ ṣe gan. Sẹ́sì mi Mọ́mí Àníkẹ́. Ẹ kálẹ́ mà ẹ kú gbìyànjú kò ní sú wá ṣe. Á jọ gba ìròyìn ayọ̀ ni. Lágbára Ọlọ́run ìrètí wa ò ní já sófo. Lágbára ló Elédùmarè. Látòkè délẹ̀ mo kí yín all the commenters a kí yín gbòsàgbòsà fún yín àríwísí wa kéèpọ̀ orí ibi tí ẹni bá mẹ́sẹ̀ lé ni là á bá rìn gẹ́gẹ́ bí alábàárìn rere ṣe rí ọ̀rọ̀ ti àwọn bọ̀dá láti àwọn láti ṣẹ́ wọ́n fi kàánú tí wọ́n ń tutọ́ ọbú síta ẹ fi wọ́n lẹ̀ wọ́n wí tijọ́ sí ó níbi wọ́n bá dé wọ́n fi gbòògùn ẹjẹ́ wọn tó kò sọ̀rọ̀ bàbá lọ́ba bẹ́ẹ̀dì wọ́n bẹ́ẹ̀bi wọ́n lòkù sí wọ́n tó padà bẹ̀ láìpẹ́ torí èmi ò mọ téèyàn lè gbà lọ́wọ́ èèyàn tó le tó bẹ́ẹ̀ yẹn téèyàn bá mú yàn sábẹ́ pé wọ́n á ṣerú lábẹ́ mi tọ́lọ́n bá dẹ̀ bá ṣe torí tètè kó yọ pé mi ì ṣerú mọ́ só yẹ kí yẹn lè dìjà nígbà tẹ́ ẹ lo bàbá yẹn ní ìmúsìn tán tí bàbá yẹn wá bọ́ lọ́wọ́ yín síbẹ̀ náà ẹ tún lè bú bàbá yìí lẹ́nu tí bàbá ń bá wúwo èpè sọ́dọ̀ yín èpè ò bá tí ò bá wúwo èpè kankan sí yín èpè tẹ́ ẹ bá sí àtẹ̀yìn àtàwọn aráalé yín ẹ̀yin lẹ́jọ́ ní ọ̀rọ̀ yín ò lè gba ìtọ́ lẹ́nu wa bẹ́ẹ̀ ni kò lè mú wa ká mọ̀ sọ tá a bá fẹ́ sọ torí alábòsí àtìkà òun náà mọ tí ń ṣe ó sì mọ torí tí fi ń ṣe tó bá jẹ́ pé ká ẹ mọ̀ wá fún bàbá lọ́ba ká ẹ mọ̀ lè rí ìjọba ọ̀run wọ̀ ẹ bẹ̀rẹ̀ wọ́n bá jẹ́ pé ká ẹ mọ̀ wá fún bàbá lọ́ba ká ẹ lè láyọ̀ ńlé ni ẹ bẹ̀rẹ̀ àtòrè àtìkà ìkan ègbé àṣepamọ́ ni bí ó kọ ẹnìkan gbogbo yín ọ̀kẹ́sàn sí ọwọ́ yín jọ́ kan àtẹlẹ́rìn ẹ̀yẹ ẹbẹ̀ àtẹlẹ́kùn ẹ̀yẹ ẹbẹ̀ kálukú ní ó kẹsàn-án tó bá ṣe. ṣé rí bẹ́ẹ̀mi ṣe wà yìí bí mo ṣe wà yìí tí bá fẹ́ reply tẹ́mi bá fẹ́ reply tó nǹkan tí wọ́n ṣe yẹn but I know what to do tí bá fẹ́ reply I know what to do etiquette mo mọ nǹkan tí màá ṣe but mo fẹ́ kí àwọn coach
àwọn spicy àwọn gùrẹ́zì I want them to káwọn náà kàn ṣí live tán bá ti ṣí live káwọn náà kàn drag èmi àní mo lẹ́zàm èmi gan lẹ́zàm mo ní mo lẹ́zàm sẹ́ tí mo ṣe gan mo kàn ra kàwé díẹ̀ gan nígbà tí mo ti church bọ̀ mo ní opinion mo ti ra kàwé díẹ̀ mo lẹ́zàm sẹ́ èmi gan lẹ́zàm mo lẹ́zàm ó possible gan kó bẹ́ẹ̀ mo lè má ṣe live tẹ́bà ti rí mi ní live lọ́la mo ń kàwé ní etiquette tí má dẹ̀ wá mo wá náà yẹn ṣó ti yẹ yí bẹ́ẹ̀ in case tẹ́bà rí mi lọ́la mo ń kàwé mi ò lè ní tẹ̀ ní strength eget yóò yẹ má bínú ẹ máa sọ. mọ́mí kọ́fì o mọ́mí kọ́fì ti Niger State rí ní Kwara State. kí ló sọ pé rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ ṣe jàre rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta mi tẹ̀ sọ̀rọ̀ Nàìjíríà mọ́ tó bá possible tí má lè wá sí live lọ́la ẹ ṣe thank you ma tí má lè wá live lọ́la ọ̀rọ̀ Nàìjíríà mo fún wa sọ rí pé mi sọ̀rọ̀ Nàìjíríà mọ́ ṣá èmi gan current mi lọ́wọ́ news káàkiri mọ́ thank you Nachi ẹ ṣe mi lọ́wọ́ news káàkiri mo dẹ̀ máa tí bá wá lọ́la màá lọ wá news káàkiri ẹ ti get kéèyàn kàn tẹ̀ rest díẹ̀ ká tún ganu sí nǹkan mi. alright ìyá yẹn máa sọ̀rọ̀ yín. owó bá ṣe ń ran àwọn èèyàn lè mọ̀ tán dẹ̀ lọ bá wọn lòlú wọn wọ́n dẹ̀ so wọ́n lókun lọ́wọ́ àtọmọdé àtàgbà wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pa wọ́n dànù láì kì í ṣẹran adẹ̀mí ìjọba wọ́n dẹ̀ ń lọ gbà wọ́ọ̀dù wọn ń ṣòṣì kí wọ́n ní à ń dunnú wọ́n kó àwọn èèyàn sábẹ́ pọ̀ wá so lórí wọn wọ́n dẹ̀ ń gbẹ̀mí wọn lẹ́yọ kọ̀ọ̀kan ó ti pọ̀ jù ìtàjẹ̀sílẹ̀ yẹn ti pọ̀ jù láì ṣe pé bóyá ẹ̀yin àti Russia ń jà kìí ṣe pé ẹ̀yin àti ìlú kan lẹ́jọ́ ń jà inú ìlú Nàìjíríà yìí náà ni làwọn ẹran tẹ́ ń dà ní wọ́n ti bẹ̀rẹ̀ sí í pa àwọn ẹni ẹlẹ́ni jẹ ó ti pọ̀ jù ìbẹ̀rù Ọlọ́run kò sí lọ́kàn wọn rárá lẹ́yìn owó tí wọ́n fẹ́ kó wọ́n ti pa àyàn ṣòfò kí làwọn ẹni ẹlẹ́ni rà lọ́wọ́ yín iṣẹ́ kí lẹ gbé fún wọn tí wọn ò ṣe ìwọ Ọlọ́run ó mọ̀ kù sọ́wọ́ ẹ̀ báyìí o wọ́n yàn yín pé ká ẹ wá ń ṣaláàbò lórí wọn ẹ̀yin gan lẹ̀ wà yẹn ẹni tí ó wàá kó wọn lóru lẹ́yìn yàn tì wọ́n sì rí nǹkan kan ṣe láàrin 8 hours tó fi ọpẹ́ẹ̀tì nínú ìlú kan tó sì fi pa ọkùnrin polóyún pa gbogbo ọmọdé ìdẹ̀dànù tó ń so wọ́n lọ́wọ́ so wọ́n lẹ́sẹ̀ èyí lágbára o kọ́lọ́run ó ṣàánú wa o ibi Ọlọ́run bá fìdí kálukú mọ́ kó fìdí mọ́ bẹ́ẹ̀ ni o kí kálukú fìdí mọ́ bẹ́ẹ̀ ni o èyí pọ̀ o ó ti pọ̀ jù o wọ́n wá sọ ẹ̀mí èèyàn dẹ̀ ní ẹran ẹ̀ẹ́dẹ̀ pa wọ́n tán ẹ̀ní lè jẹ wọ́n ẹ̀ní lè kó wọn jẹ ẹ̀ẹ́dẹ̀ pa wọ́n dàálẹ̀ lọ láwọn tó ń ṣàǹfààní fún ìdílé wọn tó ń wá ti jẹ àti mu fúnra ara wọn tí ẹ ṣe pé ìjọba kan ní ń bọ́ wọn ẹ̀yìn yìí náà wọ́n tún wá mọ́ ní wọ́n ń fún lówó wọ́n ń bi yín pé ṣáìkìlẹ̀ ẹ̀kọ́ wọ́n ń kó yín pé ká ẹ mọ́ lo ẹ̀wọ̀n ká ẹ mọ́ ṣèkan èyí ti pọ̀ jù o Ọlọ́run aláàánú ń gbọ́ wọ́n dẹ̀ lọ fún ìyàwó rẹ̀ kan láwọ̀ọ́dù ọlọ́mọdé àṣìwì kọ́ mọ́ kó ohun búbú àlẹ́nu kọ́ mọ́ jòrí rere kọ́ tán kúrò lẹ́nu wa tí Nàìjíríà ṣe yìí ó ti pọ̀ jù o ìtàjẹ̀sílẹ̀ yẹn ti pọ̀ jù náà àwọn aláìṣẹ̀ àwọn aláìwọ̀n kówó ìjọba jẹ wọn èso lóṣèlú wọn èso òṣìṣẹ́ Central Bank wọn èso àgbẹ̀ ni wọ́n àwọn tó jẹ́ pé bó ṣe ọ̀jẹ̀ bó làágùn wọn ò lè kọ́wọ́ bọnu ẹ̀dẹ̀ ń bọ́ dẹ̀dẹ̀ hàn wọ́n lè mọ̀ ẹ̀dẹ̀ ń sọ wọ́n dẹrẹ ẹ̀dẹ̀ ń pàdílé kan run àmọ́ bí ẹ ti bọ́ lọ́hùn o ẹ̀yin gọ́fúnà sọnù ó kù yín ó kọ lọ́hùn o ẹ̀yin tí a ní wá ṣaláàbò lórí wa léèyàn bá lè dá nǹkan ṣe bí yóò pariwo síta ìgbà míì èyí tí wọ́n worst
kálukú ò lè fojú lérun nítòsí ibi ìbàyí bẹ̀ yẹn ní Kwara State ń bí tá a bá kó Kwara State mélòó ló kù mélòó ni bọ́dà wa síra wọn kọ́lọ̀ mọ́ jẹ ẹba tí a jẹ́ kọ́ mọ́ jẹ fi hypertension kọ́lọ̀ mọ́ jẹ fi pa wá kọ́ mọ́ jẹ fi fúnpá gíga kọ́ mọ́ jẹ fi dá wa lé èmi kàn mọ̀ pé bẹ́ẹ̀ bá pa gbogbo wọn tán á wo àwọn táìmọ̀ ṣèjọba lé lórí bóyá ẹran lẹ́wàá kójọ bóyá màálùú ni lẹ́mọ̀ ṣèjọba lé lórí á mọ̀ orí ìtàjẹ̀sílẹ̀ yìí ó ti pọ̀ jù ẹ̀mọ aláboyún ẹ̀mọ ọlọ́mọ kékeré ẹ̀mọ obìnrin ẹ̀mọ ọkùnrin mọ́ ẹ kàn jáwọ́ ní ìlú òòlù lọ́sàn-án láàárọ̀ lálẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n báṣabàṣa àwọn olórí wálẹ̀ ń bẹ́ẹ̀ wọ́n mu tíì gbóná wọ́n mu tíì tútù ẹ mọ̀ fi wọ́n yọ gògóró gáàsì mu wọ́n dẹ̀ ń sẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni lófò ó yọ lọ́hùn ọba tó ní yín ó mú yín o bá àbá lè dá yín mú ọba tọ́sẹ̀ dá yín yóò mú yín gbogbo ẹ̀yin olórí ìsọnù gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ gbogbo ẹ̀yin ìkà gbogbo ẹ̀yin jíjẹ lọ́mọ ẹran bí ẹni gbogbo ẹ̀yin amọ́niṣe ní ìjọba sọnù gbogbo ẹ̀yin ọlọ́pàá ìpè olórí burúkú gbogbo èyí tó ń ṣe yìí ti pọ̀ jù nílùú kan kí 8 hours kí wọ́n mọ ọpẹ́rẹ́tì ń bẹ̀ wọ́n mọ̀ sí pé láàrin 1 hours ẹnìkan máa débẹ̀ wọ́n ní ìròyìn ṣẹ̀ṣẹ̀ tẹ̀ wọ́n lọ́wọ́ ni kò sí yun wọ́n wàá pa àwọn ẹni ẹlẹ́ni wọ́n lọ tán nígbà alẹ́ bá wá mọ́tátẹ́gùn fẹ́lẹ̀ tí wọ́n ti pera wọn pé wọ́n ti túká ni wọ́n wà ṣẹ̀ṣẹ̀ débẹ̀ wọ́n gàbó òfókè ẹni tí ọ̀sẹ̀ ni wọ́n mọ ilé kí olórí burúkú gbogbo èyí ti pọ̀ jù náà àwọn kan ló bí àwọn yẹn àwọn ìyá pẹ̀lá tó ń rí Ọ̀yọ́ mo rò bóyá ní community mo rò bóyá oníkálukú máa ní security tiẹ̀ bíi àwọn tó ń ṣàdúgbò. Àwọn nínú àwọn kí ni wọ́n Àmọ̀tẹ́kùn àwọn civil defence. Even ládùúgbò kan máa ń gba bóyá àwọn vigilante ṣé kò sí gbogbo yẹn mọ́ ni. Àwọn ibi tó ti pààyàn yẹn ni rò páwọn yẹn náà Àmọ̀tẹ́kùn wọn ò ní àwọn vigilante yẹn kò sí níbẹ̀. Wọn ò sí níbẹ̀. Orí tán bá wà ńbẹ̀ ni ó lè mọ wọ́ọ̀sì tó bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti hàn wọ́n lè mọ̀ ju ó ti pọ̀ ju o. Wọ́n tún dà wọn yóò yàwó ọgbọ́n níbòmíì tán fìdí ìbọn sá wọn lórí. Wọ́n dẹ̀ tó ń rìkọ́dù ẹ̀ wọ́n dẹ̀ ń gbé sí live. Ẹ wò ó Ọlọ́run ó sọ gbogbo ẹ̀yin tẹ́ wà lájú ẹ sáfìdí mọ́ bí ẹ wà kálukú ọmọ ránṣẹ́ sàn tó bá nílé ń tẹ̀yà èmi ò rí sí gbogbo ilé wàhálà ìpayà yẹn ti pọ̀ jù. wọ́n post ẹ̀ àbí wọ́n post ẹ̀ ṣé wọ́n post ẹ̀ ni. wọ́n post ẹ̀ wọ́n post ẹ̀ wọ́n kó wọn wọnú igbó wọ́n fìdí ìbọn sáwọn ìyá yẹn lórí wọ́n gbá wọn nídìí ìbọn lórí tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ pé. Yọ̀yọ̀ ọjọ́ wo ló ṣẹlẹ̀? ìyẹn ẹsẹ̀ ṣẹlẹ̀ ní recently nìyẹn àwọn èèyàn tó pa tó pọ̀ yẹn ìyẹn náà wà lórí agbágbé táwọn èèyàn pariwo tí wọ́n ń ṣépè náà ìyẹn náà ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni. bíi 4 days 3 days ni gbogbo ń tà sọ yìí tó kó èèyàn sùn lọ tán lọ gbé ilẹ̀ tán kóyàn 9 kóyàn 10 sínú ilẹ̀ kan tí wọ́n ní gómìnà wọn ni wọ́n bẹ́lẹ̀ lọ wọ́n lọ sí wọn oníṣẹ́ yẹn ló kù àwọn tọ́pọ̀ àwọn ẹni ẹlẹ́ni ń kọ́ wọ́n ti bà ayé jẹ́ yányán o èpè ní ọ̀pá wọn o ó ti pọ̀ ju o. all right ó ga owó lágbára gan mọ́mí àní kẹ́sẹ̀ wá ń bẹ̀ ok crocodile ṣe fẹ́ sọ̀rọ̀. You have vigilantes, but what they do is they first attack the vigilantes shed. Where the vigilantes are always like where they live.
They attack those places where the vigilantes live first, and then they go to attack the people. Just like if some armed robbers want to rob, they first attack the police station. So that's what they did in this instance. But Coco, has it gotten worse like that? Yeah, something like that. Because that particular local government is Kayama local government. You know, in Kwara State, there are some local governments, most of the local governments in Kwara State, I think we have 18 local governments in Kwara State. So out of 18, we have like 13 to 14 local governments that are Yoruba local governments. The rest are between the Fulanis and the Nopis. So that particular local government is populated mostly by the Fulanis and Nopis. Kayama local government, close to, I think, shares a border with Niger State. And, you know, those bandits and those, miscreants, they are always moving from one place to another. They don't sit in a particular place. That's what is really difficult for the Nigerian army to track them, because they could be in a place for 5 minutes or 5 hours before you know they move to the next place. So they are always itinerant. They don't stay in one place. So, but the Nigerian intelligence has, I think they've been writing a letter to that settlement, that community, that they're going to attack them. Or I think Moro, it's a community called Moro or something, yeah. So they've been writing those communities that they should change their brand of Islam to an extremist brand of Islam. I think they first sent some persons to convince them to adopt an extremist brand of Islam, but the communities are not yielding to such requests. So they threatened that they will come to attack them and, buy them, which was what happened. So I think when they were getting those notices by those criminals, they reported to the Nigerian securities, and the Nigerian army deployed some soldiers and some other security agencies to stay. They deployed the security to those areas for for a few weeks. So when the Nigerian security was like, okay, it's like this place is a bit calm, and they've synergized with the vigilantes, to give them a distress call in case anything goes out of hand. I'm sorry, let me make it. I'm speaking. Sorry, my Yoruba is not good. Sorry, that's why I'm speaking English. I hope you understand. So, Continue. So, I'll make it simple. So they sent. Okay, so what did they do? They attacked the place few hours after the Nigerian army left. So they went straight to the vigilantes' quarters and they shot those vigilantes first before they went to attack the community, the people in the close community. So that was what actually happened. And they quite a lot of them, and they took some of them, especially the women and children, as hostages. So this is the work of one of those Islam terrorists. Yeah. So that was what actually happened. It's difficult for them to be caught. I mean, it's not impossible, but it's difficult because if you speak to any security, persons or personnel, they will tell you that it's not as if they can't catch this person, but the kind of military equipment that you need to track them and to always get, because they're always moving. So they can come from all the way from Sudan, or they can come all the way from Somalia or Chad to do whatever they want to do, and that same day they will return back to Chad or return back to those places where they came from. The Nigerian border is very porous, so you can easily percolate through those borders and do whatever they want to do and then escape back to those borders. That's the situation that we find ourselves in. And there are many groups, there's some, you don't see them as bandits and gunmen, but some groups are just like Islamic terrorists. Groups are just kidnappers. Some groups are Fulani herdsmen. Some groups are Boko Haram. Even if in the terrorist, category, we still have some that are moderate rebels. Some are extremists. So they have all kinds of groups operating around in the northeast, in the northwest. That's the situation.
Thank you so much They don't do these for the things. enlightenment. Continue. So they don't do these things and stay. They do it and they move. They're always on the move. They don't stay in place for for an hour or two. They just do whatever and they just escape. But while they are doing it, they could spend like hours doing it. But once they're on the move, they will move together with all those hostages. And any hostages that can't catch up, they will shoot the hostages or they will just free. But in most cases they shoot the hostages. They can catch up because they move. They're always moving. See, they have tiny legs. Yeah. And they know the terrain. They can go through the bushes day and night, and they can come all the way from Zamfara and pop out from Kogi State, and pop in from Kogi State, and then pop out from Jos and pop out from Ondo State. They just move around. They are itinerant and they are heavily armed. They move with their foods. They move with their cattle. They move with their pots and their utensils. They move with their guns. They move with their money, with their cash. Some of them move on foot. Some of them move with motorcycle and other things that are so they're just like that, and they're sophisticated. Some of them, because some of them actually have like walkie-talkies. They receive calls from international or some personnel, on instructions on what to do or whatever. So that's what I'm saying. Look, I have one neighbor here. There's one of my neighbors that said that her husband died as a result of this terrorist something, because the husband was among those people that were being employed for this terrorism acts. So that was he died as a result of that. And the woman moved on. The woman moved on. this is security man. What do you say? The woman was a Somalian. The husband was recruited also. Somalian army. Yeah, like all these planets, X-Men, all these terrorists and Okay, I'm asking, is the husband is Somalian soldier? yes. No, not a soldier now. No, not a soldier. Like all these terrorists now. Okay, the husband was a terrorist, right? Yeah. Oh, so okay, her husband was a terrorist and he got killed in line of terrorism. I mean, okay, so what do you think? I mean, it got served because what is going on in Somalia, not Sudan, okay, let's say it's Sudan, and all those provinces is a different kettle of fish. See what is going on in Libya, in Somalia, in Sudan. The consequences of all those actions is what we're experiencing here in Nigeria. It's what is happening because those, first of all, the arms, I don't know if you know about Gaddafi, when Gaddafi was leader of Libya. So when the West took down Gaddafi's government, there was an open border and inflow of weapons from the Middle East into Libya. And some of those were looted, and some of those weapons, began to be like, there's so much weapons in Libya, so weapons got cheap, and the terrorists begin to have access to cheap weapons. So there was like proliferation of weapons and proliferation of terrorists across. So each of those terrorists they are battling for supremacy within. Some of those terrorists actually have their place. They have the region that they control in Libya, and they have regions that they control in Somalia. So those ones who do not have a place, those ones are the ragtags that are coming down Chad, Niger, northern Nigeria, because they don't have any place. And of course, they are also trying to impose their version of Islam. Even though they don't really practice Islam, they're using it as a weapon against the people. They attack to justify their attacks. So there's so much, Somalia is cool.
Sudan, Somalia, those places are cooked because there's so much activity going on there in those places. So yeah. And also Libya. I mean, there are so many refugees. I guess it's a refugee too, right? Yeah. So there are refugees, there are a lot of refugees across. So most of them are refugees. They leave their place, and terrorism is now water for all those places. It's no big deal. Terrorism, the government have collapsed. The West has financed a lot of disturbances in those regions and has collapsed their own constitutional government, and then they have a lot of terrorism going on there. So it is what it is. So we can't really say. I mean, yeah, the government has the government has the blame. The Nigerian government can blame the government because we have some persons who are trying to politicize this terrorism because they're trying to use what is going on in this terrorist, act to undermine the current party in power, so as to justify, their own candidacy. Some of them are actually bankrolling these terrorists to do whatever they're doing, so they can see something that they can use to, take a swipe at the current government. So it has been politicized. It has been, also it's also some hustle. They're using it to make money. You also have some people who are sabotaging the intelligence. So whatever is going on, they deploy some military personnel to those places. They just leak information to those terrorists that okay, the military is there, you can't go there now. When the military leaves, then they tell them, oh, the military is there, you can go there, you can strike. So there's a lot of sabotaging that is going on, and a lot of persons who are behind these faceless criminals and allowing them to operate freely, and even giving them shelter and giving them medicine and giving them money. So it's a very complex situation we found ourselves. So a lot of terrorists, a lot of refugees there's many refugees in Europe, especially those ones from Somalia, from Libya, war-torn countries, Sudan, because those areas are rich in resources, not only like oil, they also have cobalt, they have gold. YouTube, thank you for the likes. YouTube, welcome. Thank you. Facebook. Aside from the fact that the leadership is poor and there's corruption in the government of these nations, there are also international interests who would like to take a hold of these resources from them. So they use the incompetence of this the respective government of these countries to, the corruption, they use it to infiltrate the ranks. You see, there are some places that corruption should not reach. When it comes to defense, when it comes to your national military, you can't afford to be corrupt in those areas. You don't afford negligence, you can't afford to compromise the security of the place. But if there's compromise and there's some kind of, security forces who are willing to, embezzle money and all those things, it will weaken the fabric, the principles of the national military. And all those things, you won't be able to have the necessary equipment. The soldiers are not disciplined, the generals are not disciplined. So what happens? The international interests will basically begin to finance those terrorists to do whatever they're doing. And, those terrorists will start taking land and start taking territories. And most of those those resources that are taken from those nations are resource-rich areas. And what do they do to those civilians? What do they do to those, the civilians who live in those places and those territories that are resource-rich? Some of them are died. Some of them have to flee for their lives. So, if they flee, they are refugees, so they need a place to stay. And, it's just the Mediterranean Sea that demarcates Europe from Africa. So they find their way to Libya, they find their way to Algeria or Morocco, and just use the boat across the Mediterranean into Europe. So
if you go to Italy, you see a lot of them in Italy, in Germany, and Spain. I mean, they're everywhere. I think the same thing is going on in Ukraine. You know, because of the war in Ukraine, the refugees a lot of them are in Poland, Germany, Finland, Denmark, United States, and Canada, something like that. So yeah. Yeah. Thank you so much. So You are very right. it's difficult for look. Terrorism is a very difficult thing to tackle. It's a very difficult issue to tackle. Is it tackleable? Yes, it can be tackled, but it's difficult because first of all, it's asymmetric warfare, and most of the weapons that nations have now, these are weapons that are for conventional warfare. You know, these terrorists are well enmeshed. Some of them could just disappear into the civilian population without you knowing who is who. I mean, a terrorist can come all the way from Zamfara, strike in Kwara State, and return back to Zamfara. You just took a trip. Oh, you know what? I'm coming. I just want to get some things with my friend. I'll be back tomorrow. But the person is a terrorist. He went to do something bad, buy people, got money, and came back like it's nothing. Some of them, you don't even get to know what jobs they are doing. Some of them actually have jobs like shoemakers, maybe they are bike men, some of them are even imams, some of them are, you know, they have one or two or something that they're doing. But sometimes they will take a break and they use, you know, terrorism or banditry as a side also. Some of them sell drugs to these terrorists. Some of them just, you know, some of them are cooks to these terrorists. Some of them are the actual terrorists that the ones who do the shooting. You know, so you don't really get to know. And when the federal government decides to take action against this, Would have sent your and request. they arrested them and take them to their homes, or maybe some intelligence officers decided to arrest some of them in their homes and all those things. It is still the same, you know, people that will be saying that the government is, you know, the government is arresting them, the government is intimidating them, and, you know, the northern Muslims will begin to make it, you know, an issue of, you know, an human rights issue. You know, they begin to, and of course, the parties, the ADCs and some other parties that are not in power begin to politicize it. And yeah, I mean, there's a lot of faults on part of the government because terrorism was an issue that was supposed to be tackled when it was like rearing its head in the early 2001 or in the early 1990s or late 1990s. But it wasn't tackled. Why? Because it was used as a tool. If you look at it, how Boko Haram morphed into a terrorist group. Boko Haram was just like a ragtag, you know, they're like a Boko Haram is just like a ragtag thug group. They're thugs, you know. If you have friends in my people during that time, Boko Haram are like thugs. They take drugs, they smoke weed, they just, you know, they're political thugs, precisely. So, but the leadership of Boko Haram began to change when they start having some persons who are, you know, takfiris, who are extreme, they started, preaching extreme Islam. They wanted to use that extreme Islam to first to purge their ranks of the thugs amongst them, which they did. And they tried to, when they did that, then they started using it to, they wanted to project it to the communities in Maiduguri that they had, you know, in the rural areas. They were trying to get them to convert to some kind of extreme version of Islam. But at that point, they were not harmed. They were just using daggers, they were using canes or to just intimidate, you know, the locals, you know, talking about those who live in the rural areas to try to get them to bend to their will. But it was just talks for a very long time. Not until the political parties began to use them as a tool, you know, for politics. And around that time, that was when Sharia was, you know, something that some northern, you know, politicians wanted to use to further capture the northern electorate, because the Sharia
for them is basically is their leadership, and to capture the northern electoral votes. You see, so the politicians were trying to use Sharia as a tool to get the Northerners, who are Northern Muslims, majorly Northern Muslims. They were trying to lock the Northern votes or whatever. So, yeah, so back to what we say, the main thing is the terrorism was allowed. Ó ti fẹ́ ṣẹlẹ̀ o, òṣèré yìí máa ń kìlọ̀ tí mo bá gbá Wùmí torí ọlá mú máa lù lálùbami ni. Kí ló pa wọ́n pọ̀? Ọ̀rọ̀ Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó àti Priscilla Súnpọ̀nà mí yọ. Ọ̀rọ̀ yìí pọ̀ jù o. MC Olúọmọ rán àwọn èèyàn kan sílé. Èyí ga o. Ṣẹ́yìn náà sí bóun tí Akéwùgbà Gold sọ ń pa ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó. Ẹ farabalẹ̀ kẹ́ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó ẹyẹlé gbéra ńlẹ̀. Àdàbà online TV òkè láwà téńté. Ọ̀rẹ́ làwọn èèyàn mọ̀ wọ́n sí tẹ́lẹ̀, kòríkòsùn ni wọ́n fẹ́ràn ara wọn dáadáa, wọ́n sì jọ máa ń bára wọn ṣe. Àfi lójijì tí nǹkan yí bìrì, tí tírélà gbáàrin àwọn òṣèré ilẹ̀ wa méjì náà kọjá, ló bá di pé wọn ò bára wọn ṣe mọ́. Ọ̀pọ̀ èèyàn ní ò sì tètè mọ̀ pé tírélà ti gbàrin òṣèré ilẹ̀ wa tó mú lẹ́nu dáadáa nì. Wùmí Toríọlá àtòṣèré ẹgbẹ́ tí wọ́n ń pè ní Howlat Ayọ̀ ni mo fẹ́. Láìpẹ́ yìí ni Howlat gbé àwòrán ilé tó ṣẹ̀ṣẹ̀ kọ́ sórí ayélujára. Níṣe làwọn èèyàn sì rò pé ọ̀rọ̀ ilé tó kọ́ tó lónà òun tó bíi mílíọ̀nù lọ́nà àádọ́jọ náírà, ìyẹn 150 million ló wá sọ̀rọ̀ lé lórí ni. Àfi bóṣèré náà ṣe bọ́ síta tó bẹ̀rẹ̀ sí bú Wùmí Toríọlá tóun náà kì í kóore rẹ̀ fún ẹnikẹ́ni. Ó ní wo òṣèré yìí kò dáa, inú rẹ̀ kò sunwọ̀n, bó tilẹ̀ jẹ́ kó máa ń gbé fíìmù tó dáa jáde. Ó níbi tó dùn mọ́ náà nìyẹn. Ó ní pẹ̀lú gbogbo àtìlẹ́yìn tó ń ṣe fún un, pàápàá jùlọ lórí fíìmù rẹ̀ tó gbé lọ sí sinimá lóṣù díẹ̀ sẹ́yìn. Ó lẹ́ni ibi tí pọnmọ́ lọ sí balùwẹ̀ ni Wùmí Toríọlá. Inú sì bí òṣèré yìí débi pé níṣe ló lóun kò sí nínú àwọn tí kì í lè sọ̀rọ̀ tí wọ́n máa ń bẹ̀rù rẹ̀. Howlat náà máa jẹ́wọ́ ọmọ Oǹdó han Wùmí. Ó ní tó bá ti tó bẹ́ẹ̀ kó jáde kó wá kojú òun. Ó lóun máa lù ú débi pé ara rẹ̀ á kọ́. Nínú àlàyé tó ṣe ló ti ní, Wùmí, ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí gan-an. Bí n bá ń báyàn ṣọ̀rẹ́, màá máa ṣe pẹ̀lú gbogbo ọkàn mi ni. Pẹ̀lú bí mi ò ṣe bọ́ sọ̀rọ̀ mọ́, mo máa ń ṣàtìlẹ́yìn fún iṣẹ́ rẹ̀. Ein Keks lang nur ich. Der neue Cream & Chop. Knuspriger Keks mit leckerer Haselnusscreme und zart schmelzender Schokolade. Balsen. Èmi ni mo sẹ́ndì owó sáwọn fámílì mi pé kí wọ́n lọ wo fíìmù rẹ̀. Tó o bá wá fún mi, màá fìyà jẹ, màá wú ẹ́lẹ̀ tuurutu. Èmi ṣe ṣèyí ẹdún o, mi ò dẹ̀ kì í ṣe chef tí. Àwọn tó ń bájà kò láyà láti kọjú sí ọ. Ṣùgbọ́n tèmi ò rí bẹ́ẹ̀ o. Màá pè ẹ́ wá sórí fíìdì, màá lù ẹ́ pa. Ọmọ Oǹdó lè ní. Ajá làwa ń jẹ́ ìlú wa. Màá na tiẹ̀ ta gbogbo ara rẹ̀ máa dẹ̀ ni. Wàá ní ò ṣe bẹ́ẹ̀ mọ́. Èmi máa yọwọ́ ẹ̀ṣẹ̀ sí ẹni o. Màá lù ẹ́ pa níṣẹ́. Kì í ṣe tẹnu. Eegun ọkùnrin ló wà lára tèmi o. Màá nà ẹ́ pa ni. Wùmí, màá fọ́ gbogbo ojú ẹ̀. Kì í ṣọ̀rọ̀ ẹnu o. Èmi ò mọ̀rọ̀ ẹnu ṣe. Ṣé o rójú ẹ̀ yẹn? Kò ní ṣe é wò mọ́. Torí pé o ṣe ohun tó dùn mí gan. Kò sì tí ì pẹ́jù fún ẹ láti ronúpìwàdà. Kó o jẹ́ èèyàn dáadáa. Kò tí ì pẹ́ rárá. Ṣó ti yé ẹ? Àwọn tó ti ṣẹ̀ mí látẹ̀yìn tẹ́lẹ̀. Èmi ò ń dáríjì wọn o. Èmi ò lẹ́mìí ìdáríjì. Mo tún sọ. Mi ò lẹ́mìí ìdáríjì o. Ta ni ọ́? Mò ń ṣiṣẹ́ mi. Ọlọ́run sì ń bùkún fún mi. Ṣùgbọ́n àwọn kan wà tí wọn ò fẹ́ kí n ní ìlọsíwájú. Àwọn èèyàn bíi Wùmí Toríọlá wà nù wọn. Mo ti sọ ń pa àwọn tó ṣe dáadáa. Àwọn tó ṣe burúkú tí ò ṣe é súnmọ́. Ara wọn ni mo dárúkọ yẹn. Ìyẹn Wùmí Toríọlá. Wùmí jẹ́ nìkan tí mo fẹ́ràn tẹ́lẹ̀. Mo máa fẹ́ràn ẹ̀ gidigidi o. Kódà nígbà tí mi ò sí nítòsí, mo tún ṣàtìlẹ́yìn fún un. Nígbà tí fíìmù rẹ̀ Queen Latifah jáde, èèyàn bíi 100 ni mo fún lówó pé kí wọ́n lọ wo sinimá nú àwọn mọ̀lẹ́bí mi. Irú èèyàn tèmi jẹ́ nìyẹn nítorí mo ní ọkàn tó mọ́. Iṣẹ́ rẹ̀ yìí ni mò ń gbé sórí gbogbo ìkànnì. Iṣẹ́ rẹ̀ yìí ni mò ń gbé sórí gbogbo ìkànnì mi lórí ayélujára ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nú Wùmí ò dáa, kì í ṣe èèyàn dáadáa. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, ó ya wèrè tó màlúù. Ọmọ Oǹdó lèmi o, màá lù ẹ́ dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé ó dáa nínú iṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n ọmọ burúkú ni ẹ́. Àwọn iṣẹ́ tó ń ṣe dáa, ṣùgbọ́n wà rẹ̀ ò dáa. Ọmọ burúkú ni ẹ́. Táwọn èèyàn bá lè sọ ní indọ́sítírì torí owó tó ń fún wọn, èmi máa bá ẹ sọ. Báyìí ni ọmọbìnrin náà sọ. Bó tilẹ̀ jẹ́ pé kò sóhun tí Wùmí ṣe fún un nígbà tó ń sọ̀rọ̀. Ohun tó ṣàǹtẹnumọ́ ni pé ó ṣe ohun tó dùn òun. Bẹ́ẹ̀ ò bá gbàgbé,
nígbà tó ń sílé rẹ̀ ló sọ pé àwọn kan ti sọ pé wóróbo lòun ń tà ṣùgbọ́n òun ti padà dẹni tó nílé lórí ìlú Èkó báyìí. Ọṣẹ àti ìpara ni òṣèré yìí ń tà báyìí. Ó ti pẹ́ tó ti kópa nínú fíìmù Yorùbá. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá Wùmí Toríọlá máa dùn bẹ́ẹ̀ kọ́. Ohun táwọn èèyàn wa ń sọ ni pé ayé bẹgẹ́ ju bí òṣèré yìí ṣe lérí lọ. Wọ́n ní kò yẹ kó máa sọ pé òun kì í dáríjì ẹni tó bá ṣe òun. Wọ́n ní bóun kóun bá ṣe òṣèré náà tàbẹ́ lómi tó sì bá jàre. Okùn wàhálà ńlá ló fà sí rẹ̀ lọ́rùn yẹn o. Ọ̀rọ̀ Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó àti Priscilla àtúnpọ̀nà míì yọ. Ọ̀rọ̀ ìjà tó ń lọ láàrin àwọn òṣèré ilẹ̀ wa méjì ni Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin ti tún pọ̀nà míì yọ báyìí o. Ó sì jọ pọ̀ búlùtù ọ̀rọ̀ lóríṣiríṣi táwọn èèyàn ń jù sáré wo òṣèré ilẹ̀ wa tó tún talé àtilẹ̀ náà ti mú kó yí òun padà tó sì ti bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan míì tó dáa nípa ọmọ Ìyábọ̀ Òjó tó lọ sílé ọkọ tó ti ń sọ àwọn tí ò dáa nípa ìgbéyàwó rẹ̀ tẹ́lẹ̀. Lizzy Anjorin ti tún bọ́ síta báyìí tó sì ṣàlàyé pé kì í ṣe pé òun sọ tí ò dáa nípa ìgbéyàwó ọmọ yìí. Ó ní ẹnìkan tó wà lórí ayélujára tó máa ń bú gbogbo èèyàn tó sì máa ń tú àṣírí ohun tó bá ń lọ nípa àwọn ìlú mọ̀ọ́ká, àwọn òṣèré àtàwọn gbajúmọ̀ láwùjọ tí wọ́n ń pè ní gist lover ló fà á. Lizzy níta ni ìbá máa sọ̀rọ̀ tí ò dáa nípa ìgbéyàwó yìí bí ò bá jẹ́ gist lover tí ò sọ ohunkóhun tí kò dáa nípa ìgbéyàwó náà. Ó ní gbogbo àṣírí tó yẹ kó tún pa ìgbéyàwó ọmọ Ìyábọ̀ yìí. Ó ní gist lover tó joyè arítẹnimọ̀ wí kò tú. Kí lohun tí ò dáa téèyàn wá fẹ́ sọ ń parú ìgbéyàwó bẹ́ẹ̀? Òṣèré yìí ni ṣùgbọ́n tó bá jóun lòun ṣe nǹkan gist lover ló máa kọ́kọ́ bọ́ síta tó máa sọ̀rọ̀ ìbàjẹ́ nípa òun tí ó sì máa rojọ́ òun fún gbogbo ayé. Lizzy ní gist lover ló kọ́kọ́ gbé ojú ọmọ tí òun bí jáde. Òun ló kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìgbéyàwó òun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òṣèré yìí ṣàlàyé báyìí pé ẹ dúró ná láàrin èmi pẹ̀lú yín. Ẹ jẹ́ ká gbàgbé ń pa àyà ká kọjú sọ́mọ. Ta ló máa fẹ́ sọ pé òun máa kórìíra irú ìgbéyàwó bẹ́ẹ̀? Ta ni wọ́n bí dáa tó máa kórìíra irú ìgbéyàwó tó wáyé yìí? Ṣé bọ́mọ yẹn ṣe ní àfojúsùn la fẹ́ sọ ni? Àbí bó ṣe nípinnu nínú ọkàn rẹ̀? Ìdùnnú gbogbo òbí láyé ni pé kí wọ́n lọ́mọ tí ó rìn pẹ̀lú wọn láì fi pé irú èèyàn tó wù kí ìyá rẹ̀ jẹ́, bóyá ó jólè gẹ́gẹ́ bí ìyá, tàbó jábani lórúkọ jẹ́ ìyá, tàbó jẹ́ni tó ń ba tèèyàn jẹ́, tàbó jólówó. Gbogbo ìyá ló máa ń gbàdúrà fọmọ tí ó máa ronú pẹ̀lú rẹ̀. Mo ti sọ pé mi ò ní torí pé òun bà mí jẹ́ kí n bà ó jẹ́ padà. Gbogbo yín lẹ̀ ń wá gbogbo ọ̀nà láti bà mí jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló bàjẹ́ yín láti gbé mi ga. Ta ni ó wàá kórìíra irú ìyàwó bẹ́ẹ̀? Ìgbéyàwó tí gist lover fúnra ẹ̀ kò gbé jáde. Ó yá ẹ sọ fún mi, kí lẹ wá fẹ́ kórìíra nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀? Ìgbéyàwó tí wọn ò sọ ohun tí ò dá ń pa ìyàwó tàbọ̀kọ, tí wọn ò sì sọ ohun tí ò dá ń pa ìyá ìyàwó tàbí ìyá ọkọ. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi, kí láìdá téèyàn fẹ́ sọ ń pa irú ìyàwó bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ fi kórìíra Lizzy Anjorin? Ṣé kìí ṣe nítorí gist lover ni? Ṣé kìí ṣe nítorí àwọn tí wọ́n ń bà mí lórúkọ jẹ́ tí wọ́n ń parọ́ mọ́ mi ni? Ìdí kan pàtó tẹ́ fi kórìíra mi nìyí. Tí wọ́n bá bẹnikẹ́ni nínú yín pé ṣé ẹ ti pàdé Lizzy Anjorin rí, ohun tẹ́ ẹ máa sọ ni pé rárá, mo kàn kórìíra ẹ̀ ni. Ẹ kórìíra rẹ̀ nítorí pé gist lover kórìíra ẹ̀. Ìyàwó yìí kò tọ́ èèyàn. Arẹwà obìnrin tí kì í kọjá yẹ ẹ ni. Tẹ́ ẹ bá ráwọn tí wọ́n ń ṣe ohun tí ò dáa, ẹ ní rí ń bẹ́ẹ̀ láì fi tàwọn òbí rẹ̀ pé ó dá ara rẹ̀ yàtọ̀ pọ́nà tó ń fẹ́ gbá rèé. Ó sì ṣe àṣeyọrí nípa eléyìí. Kí lẹ wá fẹ́ kéèyàn sọ ń pa rẹ̀? Èyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì ní Lizzy padà jáde wá sọ. Ọ̀pọ̀ àwọn ọ̀rọ̀ tí kò dáa ni òṣèré yìí ti sọ nípa òṣèré ẹgbẹ́ ìyá àti ọmọ rẹ̀ látìgbà táriwo ti gbòde kan pé ó fẹ́ ṣègbéyàwó. Ọ̀tọ̀ ní Lizzy ní pàǹdà lòrùka dáyámọ́ǹdì tọkọ ìyàwó lòún rà ní mílíọ̀nù lọ́nà $50 fún Priscilla. Ọ̀tọ̀ ní Lizzy sọ pé Ìyábọ̀ kò rówó rojú lówó ẹ̀ṣọ́, pàǹdà ló lò. Bẹ́ẹ̀ ló lọ fún ọmọ rẹ̀ bíi sàárà fáwọn ará Tanzania nítorí ilé ìyàwó ni wọ́n ti ń tọrọ ọmọ. Lizzy tún láwọn ẹbí bàbá ìyàwó kò sí níbi ètò náà. Ìgbà kan wà tóbìnrin sọ pé àwọn ọkùnrin tó ń bá Ìyábọ̀ Òjó sùn náà ló ń bọ́mọ rẹ̀ sùn. Bẹ́ẹ̀ ló ní kò yẹ kí Ìyábọ̀ Òjó gba àwọn ọkọ tó ti bá a sùn rí láàyè láti wá síbi ìgbéyàwó ọmọ rẹ̀. Ó ló yẹ kó bọ̀wọ̀ fọmọ náà. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, pàápàá èyí tó sọ lọ́jọ́ ìgbéyàwó náà pé ìgbéyàwó tòun dájú ti Priscilla lọ ló bí àwọn tó wà lórí ayélujára nínú. Ni wọ́n bá gbáyé òṣèré yìí pé wàhálà ẹ̀ sì pọ̀ jù. Wọ́n ní kò yẹ kó máa fẹnu bọ ọjọ́ ẹ̀yọ ọmọbìnrin tó lè bí nínú ara rẹ̀ yìí jẹ́, àti pé tó bá fẹ́ ṣe dáadáa níṣe nìbá múra tí ìbá lọ síbi ayẹyẹ náà, èyí tí ìbá sì fún níyì gidigidi. Bí ò bá sì lè lọ, kó gbàwòrán ọmọ náà sórí ìkànnì rẹ̀ kó sì kíyà àtọmọ, ṣùgbọ́n kò ṣe léyìí. Àwọn tó jáde fún Lizzy lórí ohun tó sọ yìí kò níye, tí wọ́n sì ń sọ̀rọ̀ burúkú sí i.
èyí ló jọ pé ó mú kí òṣèré náà yí òun padà tó sì bẹ̀rẹ̀ sí sọ pé òun kò kórìíra ọmọ náà. tẹ́ ò bá gbàgbé ó ti pẹ́ tó ti máa ń sọ pé Ìyábọ̀ Òjó lẹni tí wọ́n ń pè ní gistlover yìí. Ó lóun ló ń gbé abẹ́ aṣọ tó ń kọ àwọn ọ̀rọ̀ nípa àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pàìmọye ìgbà ni gistlover yìí tú àṣírí Ìyábọ̀ pàápàá tó sì ti sọ̀rọ̀ tí kò dáa nípa rẹ̀. Òṣèré yìí kò gbàgbọ́ pé nǹkan ní eégún tó wà lábẹ́ aṣọ tó ń jẹ́ gistlover. Àdúrà táwọn èèyàn ń gbà báyìí ni pé kọ́lọ́run fún Lizzy ní sùúrù kó sì kọ̀ láti máa dákẹ́ dípò kó sọ pé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá sọ lòun yóò fèsì sí tàbí pé gbogbo ẹ̀gbin tó bá ta lóhùn lòun yóò gbọ́n dànù. Ọ̀rọ̀ yìí ò wá pọ̀ jù. MC Olúọmọ ráwọn èèyàn yìí sílé. Mo ti lọ́gbọ́n orí mi bẹ́mi ló kàwé ìwé yàtọ̀ ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. Lọ́gá àwọn onímọ́tò pátá Nàìjíríà Musiliu Akínsàyà tí gbogbo àwọn èèyàn máa ń pè ní MC Olúọmọ fọ̀rọ̀ náà ṣe báyìí láti fi dá àwọn tí wọ́n ń sọ pé kò kàwé kò gbóyìnbó lóhùn. Ọkùnrin táwọn èèyàn fẹ́ràn dáadáa náà sọ pé èdè Yorùbá lédè òun èdè òyìnbó kì í ṣèdè òun. Nípa bẹ́ẹ̀ káwọn èèyàn yóò bú òun bí òun bá ṣe òyìnbó sọ. Ó láwọn tí wọ́n kàwé náà kí ni Dáúdà wọn fi dà. Ọkùnrin náà ní bóun ò tiẹ̀ kàwé òun ráwọn ọmọ òun léèwé wọ́n sì jọmọ onílùú l'Amẹ́ríkà àti UK. Ó ní kí gbogbo àwọn tí wọ́n sọ pé òun kò kàwé jáde kí wọ́n wá figagbága pẹ̀lú àwọn ọmọ òun nínú sísọ òyìnbó bí wọn ò bá ní làwọn mọ́lẹ̀. Níbi ìpàdé àwọn onímọ́tò kan tó wáyé ìlú Èkó lọkùnrin náà ti sọ̀rọ̀ yìí pé káwọn èèyàn yé fòun ṣe yẹ̀yẹ́ lórí èdè òyìnbó kan tóun sọ láìpẹ́ yìí tóun kò sọ dáadáa. MC ni wọ́n ní mo sọ pé kùndùsì ṣọ́mọ mi ò kì í ṣe kùndùsì ni ìwọ tó kàwé tó ka gbogbo ẹ̀ kí lórí ṣe kóun àtàwọn ọmọ mi jọ jáde síta kí wọ́n.